sórí ètò wa, ètò yín, ó deep gan. A tún ti dé bá ṣe dé o. Tí ení yìí, ara ọ̀tọ̀ ni, ó máa lẹ́tìkẹ́, ó máa gbásky, ó máa bad gan. Why? Torí èní ni ọjọ́ àkọ́kọ́ tí a máa gbé ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Àwọn ọkùnrin tí wá sórí ètò yìí, ṣùgbọ́n for the first time, a gbé arábìnrin wá sí orí ètò yìí. Ẹni tó máa jẹ́ àkọ́kọ́ obìnrin tá a gbé wá òun náà ni ẹ̀ ń wò lójú ìwòran yìí. Orúkọ wọn ń jẹ́ Olúbùkọ́lá Dada. Ẹ jẹ́ n shorten ẹ̀ bẹ́ẹ̀ yẹn olóyìnbó ṣe máa ń pè é, Bukky Dada. Ìyá ni wọ́n, ìyàwó ni wọ́n, ìyàwó ẹnìkan ni o. Somebody's daughter ni wọ́n. Ọ̀rẹ́ àwọn kan. Wọ́n jẹ́ alumni ní Command Secondary School ní àti University of Jos ní Nàìjíríà kó tó di pọ́n move wá sí Amẹ́ríkà. Ara nǹkan tá a ṣe gbé wọn wá síbí òun nítorí pé wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ project management. Wọ́n dẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí senior project manager ni wọ́n pẹ̀lú àìmọye ọdún tí wọ́n ti ní kí náà ń pè ní experience náà lè experience ń jẹ́ nínú ìrírí nínú project management. Mo mọ̀ pé ìrírí ni but ṣé ìrírí náà la máa pè é tó bá ní ṣe pẹ̀lú iṣẹ́ tí wọ́n ti ní. And now, experience is experience. Okay now, mo ti mọ̀ pé ẹ̀ nígbà. Body, marketing, events, tech, construction, finance, and healthcare. Translate all of that. Sorry, Kilawi. I said translate all of that to Yoruba. Yeah, you know, the interesting thing is we'll try to code mix so that I'm a never, and then where necessary, don't feel constrained. You gotta be 100% like pure, Yoruba. We do not have that obligation to our audience. We actually have a kind of conversation to my flow. So what you share, then finance, healthcare. Bukky is an intentional leader with a people-first outlook. Wọ́n jẹ́ change agent with a desire láti make positive impact. Kán lè nípa tí ó jojú ní àwùjọ àti ní circle of influence wọn bó ti wù kó kéré mọ́. Nígbà tá a gbé wọn wá sí channel òyìnbó wa gẹ́gẹ́ bí ó ṣe máa ń rí ní ẹnu iṣẹ́ àwọn ará Amẹ́ríkà ń bíbá a máa ń pera lórúkọ ṣùgbọ́n ìyá wa la gbé wálé ní yìí o. Ẹ káàbọ̀ sórí ètò wa ìyá wa. Ẹ wá kí àwọn ará ẹ ṣe àtọkùn mo kí gbogbo ilé o, àgbàlagbà ọmọdé ọkùnrin lóbìnrin tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo kí yín. Ẹ ṣe ẹkọ àlejò mi. Ẹ ṣe gọdí ó dá mi lójú pé Yorùbá ìgangan wọn lè fẹ́ sọ ẹ múra mi wá ni pé èní ẹ máa jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lẹ ti pẹ́ l'Amẹ́ríkà ṣùgbọ́n ẹ ò sọ lẹ́nu so ẹ pàwé kan à ń ṣe interview òyìnbó ẹ ń pòwe Yorùbá ẹ tó bá sọ ẹ sọ fún mi pé mi ò lè pò ìwé Yorùbá bẹ́ẹ̀ tó bá jẹ́ sọ fún mi ni màá ti wá bí ṣe máa sọ. No, I'm just saying pé káwọn èèyàn lè mọ irú ẹni tí a gbé wá sí orí ètò lónìí. Ẹ ṣe tá a pè yín tẹ́ jẹ́ wa. Mo ti introduce yín díẹ̀ ǹjẹ́ tún ní díẹ̀ ẹ tún ní ìtẹ́fẹ́ fi kún. Kò sí much tí mo máa tún fi kún. Èmi Olúbùkọ́lá tẹ́lẹ̀ nígbà tí mo wà secondary school èmi Olúbùkọ́lá olúwaṣe ọmọ táyọ̀ ọmọ Mr. Dada àwọn àpètàn ni bọ̀ nísìnyí àmà àyàjẹ̀jẹ̀ sí lẹ́yìn. Àdúpẹ́ fún àlàáfíà àti gbogbo ìtọ́lọ́run ti ṣe fún wa. It's a good thing to be here and I'm grateful for the opportunity. Ẹ ṣé ẹ kú àlejò mi. Ẹ ṣé gan yín lẹ ṣe tí àpè yín tí ẹ jẹ́ wa mo like vibes yín o mo dẹ̀ wọ́n pa àwọn èèyàn wa ó ti get started náà nìyẹn. Ara nǹkan tá a ṣe gbé ó ti tó ẹyẹ yọ wa ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àlejò wa ó ti tó oṣù mẹ́ta tí mo ti béèrè wọn because it's just so busy and láti get appointment yìí lórí calendar wọn kò ṣe kan tó easy rárá so we are grateful for that. A fẹ́ sọ nípa ara wa a fẹ́ sọ nípa àwùjọ wa a fẹ́ sọ nípa ọjọ́ iwájú àwa àtàwọn ọmọ wa àti ìlú wa a dẹ̀ tún fẹ́ sọ lórí àwọn ìrírí wa
Amẹ́ríkà lẹ wà ń bí báyìí, Amẹ́ríkà lèmi náà wà ń bí. Àwọn èèyàn wa tó wà ń lé, àwọn èèyàn wa tó wà ń diaspora káàkiri nítorí pé àrùn tó ṣogójì òun ni Yorùbá sọ pé ó ń ṣọdún. Àrùn tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Ìjọ́ tó máa kọ́ mìtì ní corporate America, ṣé mọ̀, nǹkan tó fà á tó fi jẹ́ pé ìlànà kọ́gbá sórí ètò yìí ni pé ẹ so wà Africanized, ẹ so wà original, torí pé gbogbo everything nípa yín èèyàn lè èdè òyìnbó tèmi ahọ́n mi ti lé ó ti yí, mi ò lè sọ accent bí àwọn ará Amẹ́ríkà. Tẹ bá sọ òyìnbó èdè yín máa dà ahọ́n yín máa dàbí titi wọn, yet ẹ kó gbogbo nǹkan yẹn jẹ́, you are just your natural self. Kí ló dé tó ṣe jẹ́ pé ẹ ò máa fọ́ọ̀mù tòótọ́ àbí kẹ máa fọ́ọ̀mù American? Because gbà tẹ́mi bá yín sọ̀rọ̀ lọ́jọ́ náà mi ò tiẹ̀ àmọ̀ pa Nàìjíríà ní, torí wọ́n náà tẹ́ ẹjọ́ sọ̀rọ̀ ojú akátá mo fi ń wò yìí, báwo ló ṣe jẹ́? Well, I mean, báwo mo ṣe máa sọ kò sí there's no secret sauce to it. Bá ṣe tọ́ mi dàgbà nìyẹn. My father was a very what máa kọ ní proper English Yoruba Bible then ẹ máa fi ṣe prayer. So tó o bá lè ka Yorùbá wàá gbaṣẹ́ lọ́wọ́ dádì. So bó ṣe tọ́ wa dàgbà nìyẹn. Wọ́n máa jókòó NTA News nígbà yẹn 9 o'clock. Daddy mama edit news lórí ìjókòó ńbẹ̀. So as far as he's concerned, you do everything. If you're going to do anything at all, you do it well. So wọ́n lè sọ Òyìnbó ju bí ètò Òyìnbó, wọ́n dẹ̀ lè sọ Yorùbá dáadáa. Èmi ò lè sọ pé mo gbọ́ Yorùbá tó dádì bọ̀, à ń gbìyànjú náà. Ẹ kẹrẹ o, ẹ dẹ̀ kí ń gbà tí wọ́n bá ti fẹ́ máa lọ gbé yàtọ̀ sọ̀rọ̀ bí iṣẹ́, tí wọ́n bá ti fẹ́ lọ máa fọ́ọ̀mù òyìnbó ẹ máa pẹ́ ní ẹ padà ní pé ìwé wa ni gbogbo yẹn tiwantiwa ni. So kí ló dé, ṣé kí ló yàtọ̀ sí pé dádì or anything nígbà tẹ́yìn náà ti wá gbọ́n tẹ̀ wá tójú bọ́, kí ló yẹ pé gbogbo nǹkan àfi everything African ṣá ni, sorry, tá a bá tún ní African ẹ tún máa gbé wa padà sí Nàìjíríà pé tiwantiwa náà ṣá ni. Kò lè jẹ́ ti bàbá tọmọ kó má lálàá. Ó ní ibi tá a ti kó tó pé Áfíríkà Nàìjà ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So orísun èèyàn náà ni gbẹ̀ṣẹ̀ sọ tẹ́lẹ̀ pé mo sọ pé ẹni tó bá gbàgbé orísun ó sọ àpò ìyàkọ́ ni. Kò dẹ̀ sí bá ṣe máa ṣe, kò sí bá ṣe máa tó lóyìnbó gan pàápàá wọn bá máa ṣe DNA test wọn á sì trace ancestry yẹn padà sí Nàìjà. So kò sí bá ṣe máa ṣe. Ọmọ mo máa ń fúnra mi ṣe ọmọ Yorùbá ni mí o, bá ṣe Davido àbí ta ló kọrin yẹn náà, ìkànnì wọn ṣá. Ọmọ Yorùbá ni mí o, so I would always I will always represent any day, anytime. I mean, wọ́n ní pé when you get to the point of you are based and abound. So tí bá wà láàrin àwọn òyìnbó, àṣọ òyìnbó. But at the same time, I can't change my identity for anybody. I'm sorry. Ẹ ṣe gan ni, ẹ ṣe. But Nàìjíríà tí àwọn èèyàn kan tán máa ń talk down, ẹ̀yin lóyìnbó máa sọ pé wọ́n talk it down. Nàìjíríà yẹn àwọn ti Nàìjíríà ṣé tẹ̀ rí, èmi ò tiẹ̀ mọ̀ bóyá tí àwọn yẹn bá ti cross border wá sí ìlú òyìnbó, bóyá is it a form of sophistication ni àbí wọ́n máa ń ní superiority complex ni. Nàìjíríà tí àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fi ọwọ́ sí júwe ẹ̀ tán pé kò lè dá mọ́ àbí nǹkan kan, Nàìjíríà ilẹ̀ yìí wọ́n á sọ pé irọ́ o, tẹ́nitẹ́ni o, gbogbo nǹkan àṣà wa, èdè wa, gbogbo ẹ̀ lẹ́ ń gbé lárugẹ, kí lẹ rí o. Òun náà ti sọ tán pé wọ́n fọwọ́ sí júwe nǹkan. Ta ló ń fọwọ́ sí júwe? Ọmọ àlè náà sọ pé máa ń fọwọ́ sí júwe lè bàbá ẹ̀, èmi ò dẹ̀ ń ṣọ́mọ àlè. Ọmọ bàbá ni mí, so mo gbọ́dọ̀ fi tìlé hàn kí n dẹ̀ ṣe báwo ṣe máa kò sí bẹ́ẹ̀ ṣe máa yà mí kúrò ní bí mo ṣe dúdú yìí gan pàápàá, kò sí bẹ́ẹ̀ ṣe máa ya skin mi yàtọ̀ sí èmi ò sọ bẹ́ẹ̀ o ibi tí mo ti wá. Na you sabi jàre. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ya ọsàn from its flavour or its colour. So bí mi ṣe rí náà ni mo ṣe rí yẹn. I used to say something after that in America, I didn't realize how Nigerian I was until I moved out of Nigeria. Tell us about that. Because I found myself like I look at everything. I mean, and almost on a daily basis, they might talk about man discuss it. I won't cut that is so no. In the name of Afe Oyinbo.
a fẹ́ travel a fẹ́ ṣe kínní just pé àwọn tá a jìjọ dàgbà gbogbo ibi téèyàn máa ń lọ gbogbo eré tá a ṣe àti ibi tá gbogbo nǹkan tó bá máa kó pọ̀ tó build wa into who we are today. A lot of us we don't have that and that ó tún contribute mọ́ nǹkan tó jẹ́ pé ìlú wa ò nílọsíwájú nítorí wọ́n ní pé ẹni téèyàn bá ti rí lógún ọdún ó bá tún ṣẹ̀ wá padà rí èèyàn máa nídìí àti máa fimú fílẹ̀ kó tó ṣe anything pẹ̀lú ẹnìyẹn so Bẹ́ẹ̀ni. the trust the camaraderie and all of that is no longer there. So the kind of things you can do together, you on Microsoft, Dell, and all of that, those are all, even Facebook, those are all things that happened amongst friends, that solutions that came up being friends and in the neighborhood, we were playing in the garage and things like that. But our Ali, sorry, because majority of us were scattered across the world. About that back to a certain age is like, oh yeah, it's time to go, it's time to go. You know, so there's anything wrong with it, oh, it's just that tiwantiwa òun náà ni tiwantiwa kò sí bá ṣe máa ṣe tá a ní sọ pé ká gbé tiwa lárugẹ at least from my own point of view lérò ẹ tèmi ṣé gan. kò sí bí mi ṣe máa ṣe tí mi gbé tiwa lárugẹ. Thank you ma. Báwo ni Yorùbá ṣì wá dán tó báyìí lẹ́nu yìí? Ẹ máa ti pẹ́ ní Amẹ́ríkà, ó ti tó ọdún mélòó tẹ́ ti wà nílùú Amẹ́ríkà yìí? mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n táwọn olóyìnbó ń pè ní 25 ó máa pé 25 years. ó máa pé mẹ́rìndínlọ́gbọ̀n by December so. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kan tó lè pani lẹ́rìn wọlé. Àwọn tó máa ń ṣe bíi kọ́mẹ́dì Nàìjíríà wọ́n máa ń sọ nípa ọmọ Nàìjíríà kan tó travel lọ sí Dubai. Dubai ló lọ o tó jẹ́ Arabic country níbi tó jẹ́ pé kéwú àbí Arabic náà sọ lọ́n kì í ṣe òyìnbó o kì í ṣe Britain o kò ṣe Australia o kò ṣe Canada o kò ṣe America o ló bá dé Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní ṣe wánà 2 weeks ló lò ó ẹnìkan bá wò pé ọ̀gbẹ́ni wá bí ṣé bí 2 weeks péré Jésù ṣeun. ṣé bí Dubai ló lọ èwo wá ní gbogbo wánà tó ṣe gíragíra tó lọ́wọ́ ó púlù ti wọ plane. èèyàn tó lọ 2 weeks ni ẹ tẹ́tí ló 25 years lẹ́sìn wà original báyìí. Màá tún béèrè pé báwo lẹ ṣe lóòótọ́ ẹ ti pẹ́ ń bì báyìí but báwo lẹ ṣe lè maintain originality ẹ̀ nítorí àwọn èèyàn míì believe pé bí ẹni pé class ni ó ti fẹ́ di class thing bí wàá pé diaspora is class báwo lẹ ṣe rí yẹn sí. Èmi ò báwo mo ṣe máa sọ ó ní àwọn nǹkan tẹ́mi ò kí ń kà kún bí gẹ́gẹ́ bí èmi gẹ́gẹ́ bí èèyàn kan láwọn nǹkan tí mi ò kí ń kà kún bíi pé ká máa gbéraga ká máa ṣe kárí mi ká máa ṣe is not part of me kì í ṣe nǹkan tẹ́mi máa ń fi energy mi sí nìyẹn but èmi feel pé the main reason I've always just I love my language. Yorùbá jẹ́ èdè tó ní ó jinlẹ̀ there are certain things you will say in Naija àti tó bá try láti sọ lóyìnbó ṣé bó ṣe ń dùn lẹ́nu ni àbí bá ṣe máa tó ń gbà mí tó jẹ́ pé nísìnyí mo máa ń rí àwọn fídíò kan lórí social media gbà mí wọ́n ní wọ́n fẹ́ sọ ọkọ different the same word with different tonations you can't do that in English like by the time tó bá máa sọ tán kò tiẹ̀ ní the mass of the same word in different tones ní òyìnbó báwo ló ṣe máa jẹ́ kò ní meaning gan pàápàá kábọ̀ ámbélé kàṣe ó máa ní different meanings so ẹ ṣé gan ni ẹ ṣé gan ni lókùnkúndùn. ẹ̀dẹ̀ mú lókùnkúndùn náà nítorí pé nígbà tí a jọ ṣe interview lórí English channel mi èmi project manager mo mọ̀ yín sí and not just project manager mo mọ̀ pé you are a fully professional project manager but níbi tí mo ti mọ̀ yín IT project manager lẹ jẹ́ IT project lẹ sábà supervise but ẹ kàn sọ nǹkan wẹ́rẹ́ bẹ́ẹ̀ mi tiẹ̀ yẹ mi ò padà sórí ẹ̀ mi ò béèrè ẹni pé do any linguistic background báwo lẹ ṣe ṣe from linguistics to project management to information technology tẹ́lẹ̀ mi bá gbọ́ information technology ẹ ṣàfilẹ̀ yọ̀ǹda ẹ bá mi wá nǹkan mi I can never báwo lẹ ṣe ṣe tọ̀dọ̀ yín.
nǹkan téèyàn bá fẹ́ ṣe náà lèèyàn máa ṣe téèyàn bá gbé ọkàn lé pé èèyàn fẹ́ ṣe nǹkan kò sí béèyàn ṣe máa téèyàn fi gbogbo ara àtọkàn sí kò sí béèyàn ṣe máa ṣe téèyàn ò ní débẹ̀ ibi tó rí bá gbéyàn dé náà lèèyàn máa lọ. Ayé ìgbà táwa lọ school ní Naija Jésù ṣe o ṣé mo ti dẹ̀gbà tó yẹ ni mo ṣe ń sọ ayé ìgbà anyway ayé ìgbà táwa lọ sí yunifásitì Naija ó dẹ̀ dàbí pé ó sì ń ṣẹlẹ̀ sí náà nǹkan tó bá gbà ẹ̀ fún ni wà á wọlé fún because mi ò fẹ́ jókòó sílé fún ọdún kan sí so ìgbà tán gbà mí fortunately or unfortunately ìgbà tí mo máa fi ṣe WAEC mi lèmi iṣẹ́ lè one iṣẹ́ wọn bó ṣe máa ń ṣe àwọn questions wà nínú one compulsory answer and then all the other ones and that compulsory one is the one that has the heaviest skinny points. Wow. I made a very minor but major mistake in my math exam. So I got the answer right. It was just mo ti fẹ́ lọ submit mo ti dìde ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ bá ti dìde báyìí wọ́n máa sọ pé o ò lè jókòó mọ́ end of story nìyẹn mo ti dìde mo ti fẹ́ lọ submit ló ṣe hit mi pé this thing asked for a bar chart and I did a pie chart. That one simple mistake threw me off because I wanted to study economics or international business law or whatever. But as it will have it, my math, I got a P instead of a C. So me more Nigerian thought you need math to study something that has nothing to do with math. But linguistics was what they accepted me for. And I went in and I studied linguistics. And they categorized linguistics as arts, but it's not arts. Linguistics is actually a science, but this is in Naija that we do what we do. But yeah, so transitioning to project management. Project management is something that you do lójoojúmọ́ téèyàn bá fọkàn sí. Torí kò sí béèyàn bá ṣe fẹ́ ṣe nǹkan téèyàn ní gbáradì fún pé okay o mo fẹ́ lọ sọ́jà ṣebí wàá ṣáà mọ̀ pé ìwọ tó fẹ́ lọ sọ́jà wàá wọṣọ wàá wẹ̀ wàá mówó dání wàá mọ nǹkan tó fẹ́ lọ rà basically just analyzing and organizing what you need to do is a bedrock of project management and being able to do it on time within budget and within scope. Òun lẹ sọ wẹ́rẹ́ yẹn àwa náà máa ṣe PMP tó jẹ́ pé ẹni sùúrù pinball guide mi dànù. Pinball ó ti jìnnà. Bá rí pinball guide kò tiẹ̀ ṣe 6th edition àbí 7th edition. I wonder I know. If you have the big one, you have maybe the older edition because 7th edition now is a little smaller. 7th ló wà nísìn. Like this is this is the agile practice guide. Mo kàn sọ bẹ́ẹ̀ ni ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ project management bí ẹni pé ẹ kàn sọ ṣákálá but ẹni tó bá ti báwo ṣe máa ń sọ àti wẹ́ odò já ẹni tí ṣọ́ọ̀gù bá tójú ẹ̀ wọlé kò ní láíláí kò ní tó bẹ́ẹ̀. Because beyond the pinball guide, there's a lot of resources still on láti pass. Everybody knows that PMP kò ṣẹrù ọmọdé àtàrí àjànàkú so ẹni tó bá ṣe tó ṣàṣeyọrí ẹ̀ but báwo lẹ ṣe wá ṣe nítorí tá bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n bá dé bíbá ẹlòmíì wọ́n máa ń wà ní ààyè tó dáa wọ́n lè jẹ́ senior people ní corporate Nigeria wọ́n lè jẹ́ senior civil servants àárín àwọn top bankers engineers oil company workers tó má dẹ̀ débi iṣẹ́ mọ̀nà basically ibi tí ayé bá báyọ̀ lèèyàn ti máa ń jẹ́ ojú òtẹ̀ kí ti ni kó má ká kọ́ mọ́yàn lọ́wọ́ usually kò yàtọ̀ sẹ́ni tó bá gbé work permit very very rare kan tó recruit yàn láti ọ̀pọ̀ ọ̀dọ̀ wa yẹn ó rare except lẹ́nu ọjọ́ mẹ́ta àti wá ní àwọn IT professionals ìyẹn àti medical even medicine náà anyway bóyá ti ṣe board wọn tó bá ti ṣe láti Nàìjíríà àbí nursing kò sí ọmọ àkọ́kọ́ ṣe kọ́ńtẹ̀ tó lè ṣiṣẹ́ ń bí náà ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n bára wọn ní àwọn ẹnu iṣẹ́ pé ẹ jẹ́ kí n pè transition job tó tá bá dárúkọ àwọn iṣẹ́ kan sí àdàbí pé èèyàn ń talk down àwọn iṣẹ́ yẹn you understand. Now ẹ ṣe ẹni tó bá jalè ló bọmọ jẹ́ iṣẹ́ níṣẹ́ ń jẹ́ but iṣẹ́ tí
ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa kọ́kọ́ bà tó bá débí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa upskill, wọn máa reskill tó fi jẹ́ bóyá kí lẹ rò pé ó fà á tó fi like ìsìn, of course ẹ̀yin wà at a younger age 25 years lẹ́tí wà lamẹ́ríkà, but kí ni àkíyèsí yín lórí bó ṣe jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń get stuck sí inú àwọn iṣẹ́ tí ó bá ti ń pè wọ́n, ẹlòmíín sìn wọ́n máa sọ pé iṣẹ́ kọ́ làwọn wá, hours ni wọ́n wá, mo fa 16 hours, mo fa 12 hours, ṣe ti understand, though a rí ọ̀pọ̀lọpọ̀ náà, a rí lára àwọn èèyàn wa náà tí wọ́n retool ara wọn, tí wọ́n reskill, tí wọ́n upskill, tí wọ́n dẹ̀ fi wọ corporate lọ. Torí reason tí mo ṣe ń sọ nípa corporate ni pé almost 70 to 80% àwa táwa láti Nàìjíríà ló jẹ́ pé ó máa ṣáà ní degree ni kẹ́tó rí school start láàrin wa ó kéré, so púpọ̀ náà tó dẹ̀ ní degree lọ́hùn ṣe mọ̀ pé kò lè jẹ́ṣẹ́ rálẹ̀rálẹ̀ wọ́n máa ṣe normally nílùú wa, wọn ò lè máa ṣiṣẹ́ basic, ipò ọ̀gá náà máa wà. Tó bá tẹ̀ jẹ́ ilé náà ni ọ́fíìsà náà máa bá wọlé, wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ bíi level 8. Irú àwọn iṣẹ́ tá a dẹ̀ ń gbà ní Amẹ́ríkà lọ́pọ̀lọpọ̀ tó bá wọlé level kò tiẹ̀ sí level kankan ní GED ni level 0. Kí náà kéèsì lórí yẹn, kí ló fà á irú ẹ̀yin sìn dó sórí yín lè yàtọ̀. Èmi sọ nípa àwọn tó jápa tó dẹ̀ jẹ́ pé bí ẹni pé ojú kan ẹ̀ náà ni wọ́n wà, tó jẹ́ èèyàn díẹ̀ lára wa ni wọ́n lè wọ. Ẹ̀yin sìn corporate America tẹ wà, wọ́n máa ní pé ọ̀gá boss lady, you know. Ìjọ torí ẹ lọ ẹ má kó bó sí mi lápò. Kí ló ń pè project manager ká tó wá sọ pé senior project manager ní a blue chip company. Táìtù lásán nìyẹn. All right, ẹ bá mi dáhùn question. tó jẹ́ VP in blue chip companies náà ni, but like you said, ibi tó rí bá dáhùn sí náà ni. Ìdáhùn mi á pín sọ́nà méjì at least ní bí mo ṣe máa dáhùn yẹn. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, olè ló bọ́mọ jẹ́, kò sí iṣẹ́ téèyàn ṣe kọ́lọ̀ ń fèrè sí, kọ́lọ̀ ń fàlùbáríkà sí ni. Torí àwọn ó trip mi nígbà kan tó jẹ́ pé nígbà kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo ń sọ pé ìgbà téèyàn bá lọlé gbogbo ìgbà èèyàn á rí nǹkan míì tó tún ti yàtọ̀ nígbà tá a bá délé, tó jẹ́ pé ìmọ̀ mọ̀ pé ìwọ ẹ̀ ń sọ pé Naija ò dá bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí every time tá a bá délé nǹkan míì yàtọ̀, but téèyàn bá tún wá fojú wò ó, kí n bá sọ pé ojúṣùnà kò téèyàn bá fojú wò ó bí wọ́n ṣe kọ́ wa ó ní bó ṣe máa ń nípa nínú bá ṣe máa ń ṣe nǹkan. Ẹ̀yin náà sọ̀rọ̀ débẹ̀ ń sìn tẹ̀ ń sọ nípa àwọn tán ní certificate pé a kì í dúró ní certificate secondary school, a gbọ́dọ̀ ní degree and everything, which is a good thing. However, ó tún máa ń gbé ọkàn wa sí a different perception nílé àti níbí. Náwọn tó wà lé wọ́n máa ń ruga pé èmi odidi degree holder lè fẹ́ máa fi nǹkan ilé ẹ fẹ́ máa fi lọ̀ mí bẹ́ẹ̀ pé orí degree yẹn lọ́lọ́run jókòó sí, kò sí nǹkan mi téèyàn lè ṣe outside of degree. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ o lè ní PhD gan pàápàá, o bá dé bíbá is a leveler, kò sẹ́ni tó rán yàn iṣẹ́. When you get to here, it's a leveler. So oníkálukú irú mọ́tò tó rà, ẹni tó ń ṣiṣẹ́ $7 an hour job òun náà lè lọ rà, ó bá ti lè lọ jẹ gbèsè orí ẹ̀, wọn rán yàn iṣẹ́. So kò sí pé mò ń bùgà fẹ́yàn kan, mò ń ṣe kinní kan, tó bá dẹ̀ fẹ́ bùgà wàhálà ti ẹ̀ nìyẹn, tó bá ráyè kó kọjú mọ́ nǹkan tó wá ṣe. Àmọ́ àwọn tó tẹ̀ sọ pé iṣẹ́ beginner tán kọrí mọ́, báwo náà ṣe máa transition sí better paying jobs. Bẹ́ẹ̀ ṣe sọ náà, kọ́lọ́run ṣínà fún yàn ní, kọ́lọ́run dẹ̀ fún yàn ní àwọn èèyàn tó máa tọ́yàn sọ́nà, tó máa fi ọ̀nà hàn yàn. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan láàrin àwa Naija tó jẹ́ pé a kì í sábà fẹ́ gbárùkù tira wa. It's almost more of like a competition between each other rather than supporting each other as a community. Tí n bá wo bí irú àwọn Kokoye àbí àwọn Indians níbí báyìí, wọ́n sì máa ń ṣe àgbájọwọ́ láti ranra wọn lọ́wọ́ ju àwa lọ.
mi ò dẹ̀ mọ̀ bóyí bẹ́ẹ̀ yẹn ṣe jẹ́. Àmọ́ initially nígbà tèmi kọ́kọ́ dé o, one of the things náà tèmi máa ń ṣe ni pé mo máa ń sá fún Naija gan nígbà yẹn torí wọ́n máa ń sọ pé wọ́n máa ń kógbó síyàn lápò, wọ́n máa ṣe gbá, wọ́n máa ń ṣàwo, wọ́n lè kóyàn sí wàhálà. Bọ́ ọjọ́ kan ló kọ̀ sí mi pé ẹ wá ń bí èmi tí mo sọ pé mi ò fẹ́ bá Naija ṣe, ṣèbéèmí gan fúnra mi jẹ́jẹ́ ni mò ń lọ, ká jẹun, ká ká sanwó, ká lọ bíṣẹ́, ká dẹ̀ ṣe kínní. Àìmọye àwọn náà tán wà bí tó jẹ́ pé jẹ́jẹ́ làwọn náà ń lọ. So why tí mo ṣe máa rò pé gbogbo Naija tó wà níbí ló jẹ́ àwọn tó ń wọ́ọ̀kì àbí tó ń fẹ́ dáràn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ìgbà yẹn ni mo ṣe finally open up láti wá bẹ̀rẹ̀ sí máa bá àwọn Naija ṣe. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí mo lè rí Naija 10 miles bá ti rí ẹ̀ máa dá ẹ mọ̀. Ìjọ́ tí mo pàdé ẹ̀yin gan náà pàápàá jọ́ mo ti mọ̀ látọ̀kan pé àwọn ará ilé wa rèé. ṣé mo lu koto yẹn Àwọn ni? ará ilé mi. Ṣé mo lu koto yẹn ni tí mo ń so táì ẹ ṣe rí pé Naija? It's not the Lukoing. There's just something about Nigerians. I don't know what it is. There's just something about us. When I see a Nigerian a mile away, I can tell this is a Nigerian, which is something to be proud of. It's not anything negative, in my opinion. ẹ ṣe gan ni. So transitioning ọ̀rọ̀ kìíní kọ́lọ́run tó ṣe sẹ́yìn kéèyàn dẹ̀ máa fún ara ẹ̀ ní ìjánu àti kọ́ máa ní ọmọ káràmásìkí àti máa wá information àti ọ̀nà tòótọ́ láti rin ọ̀nà táwọn fẹ́ lọ. Tó bá jẹ́ pé nǹkan yìí ni mo fẹ́ ṣe, ẹ lọ wá gbogbo ìdí, ẹ lọ wádìí, ẹ wá gbogbo information tẹ́ ní nípa ẹ̀, kẹ̀dẹ̀ máa ṣe ní ṣẹ̀ǹtẹ̀lé, kẹ́ máa tẹ̀lé lọ bẹ́ẹ̀. Ọlọ́run á fèrè sí iṣẹ́ ọwọ́ gbogbo wa. ẹ ṣe gan, ẹ ṣe mami. wọ́n máa ń sọ kinní kan, wọ́n á ní kò sẹ́ni tí nǹkan re tí kò wù, and ibi tí èèyàn bá rìn mọ́ ló máa rí mọ́. wọ́n máa ń sọ pé nobody can rise above the level of and quality of information they have per time. tó fi jẹ́ pé wọ́n máa ń circulate ọ̀rọ̀ kan ní wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ kan pò yẹ ẹnu ní àárín àwa tá a jẹ́ African migrants bí pápá ọmọ Nàìjíríà pé ibi tí èèyàn bá dé sí àti àárín àwọn tí èèyàn bá dé sí ìpè ó máa tà. báwo lẹ ṣe rí ọ̀rọ̀ ẹ̀ sí tó ló fẹ́ jẹ́ yọ nínú nǹkan tí ẹ̀ ń sọ torí ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé wọn ò ẹ má bínú kì í ṣe pé wọn ò ní desire yẹn ṣùgbọ́n nǹkan tí èèyàn bá mọ̀ ó ṣe àgbàyàn tó fi jẹ́ pé nǹkan tó wọn bá bà ẹlòmíì bóyá kan drive kan ṣe delivery ẹlòmíì ó lè jẹ́ nínú care job. We are not talking down any of these vocations. Actually bíbá àwọn dignify àwọn iṣẹ́ gan wọ́n pa àwọn kan ní independent contractors ṣe understand iṣẹ́ bíbá yìí ẹni tó bá jalè ló bọ́mọ jẹ́ kò sí class difference. In fact, some of the people that are in gig jobs, gig economy náà ń pè, they even have peace of mind and they earn better and they have control their time. They work quality of life. Don't keep family together. Tó dẹ̀ ń gbé nǹkan rẹ̀ ṣe ń lé. But some of them tó bá ṣe pé wọ́n need that information and exposure and that hand holding, I believe pé kò ṣe pé nǹkan tó ṣe yẹn ò dáa wọ́n á tún ṣe nǹkan míì tó yàtọ̀ sí yẹn. Ṣé you understand? So like I said pé ṣé kí lẹ rí sí tán máa ń sọ pé ibi tí èèyàn dé sí àti àárín àwọn èèyàn tí èèyàn dé sí epo lè influence journey yàn ní ìlú òyìnbó báwo lẹ ṣe rí yẹn sí. For sure, definitely. Mo kàlélé yóò ní wá kò ní come across as negative. Wọ́n ní tẹ ẹni tó bá bá ajá rìn ajẹgbẹ́. Kò sí ni àgùntàn tó bá já rìn. Ó máa jẹgbẹ́. Kò sí àwọn èèyàn tó yíyàn ká ibẹ̀ ni ìmọ̀ èèyàn máa mọ̀. bí tí èèyàn bá rí mọ́ lèèyàn máa rìn tí èèyàn bá rí mọ́ ló máa rí mọ́. Exactly. Tí èèyàn ò bá fún ara ẹ̀ ní permission láti go beyond the circle of who you know, and sometimes unfortunately ó jẹ́ pé àwọn téèyàn dé sọ́dọ̀ wọn gan pàápàá wọ́n lè make it difficult for èèyàn láti expand horizon because wọ́n máa rò ṣèbémi mo mú ẹ wá bí ṣèbémi mo ṣe léyìí kí ni wọ́n wá kiri èmi tí like I said earlier a máa ń ṣe ẹ̀tanú fúnra wa kàkà kó jẹ́ pé ìwọ dẹ̀ ti rí ọ̀nà tó dáa bíbá yìí o kọ́lọ́n bẹ́ẹ̀ ṣe kán support ẹ̀ kán ṣe kínní àmọ́ it's like ṣé
ìwọ tó ṣẹ̀dé o dẹ̀ ti ń fò o ti ń bẹ́ o ti ń ṣe kíní kan kàkà kó Hmm. jẹ́ pé nítorí the little you know, if I combine it with the little I know, we expand our Ó knowledge. máa But tó dòdìdì jẹ́ pé àtúnwẹ̀ òsì the òsì little wẹ̀ tí ọ̀tún. wọ́n mọ̀ ló fẹ́ kì mí bọ̀ tó dẹ̀ fẹ́ tó fẹ́ mú mi síbẹ̀ ẹ̀ ní lọ jìnnà ẹ̀ jọ máa Hmm. jókòó síbẹ̀ ni. Not to Hmm. say pé like you said earlier, not to say pé àwọn iṣẹ́ yìí wọn wà okay. Àìmọye àwọn èèyàn tó ń gbé nǹkan rẹ̀ ṣe pẹ̀lú Wọ́n iṣẹ́ free kékeré. gan, wọ́n lè lọ Nàìjíríà kan lóṣù mẹ́ta kan tún dé kan máa pawó lọ. Oh, Wọ́n dẹ̀ léra wọn exactly. léré tipátipá. Wọ́n tó bá ní tẹ́ Exactly. wọn lọ́rùn, they are living fine. Exactly. Kudos to all Because the gig workers and care workers out yes, there, so yes, all, the, so all torí professions. kò síṣẹ́ ìgbà tí ẹni yìí tó kọ́kọ́ gbé portable toilet wá sí Naija tó ní shit money na Shithole. money, but it's true. Kò sí bóyá ìdọ̀tí náà ṣe lè inú ẹ̀gbin ni ọ̀rọ̀ ti Hmm. wá, so kò sí ni. Ìgbẹ́ lówó wà. Na so kò sí ni you would even no matter how tall or big or how high you go, ó sì ní àwọn ẹ̀gbin téèyàn máa fojú kàn tó máa fara kàn tó máa là Hmm. kọjá kó tó sọ Hmm. pé òkè o mo ti ṣe kinní. So Inú kòkò dúdú ìrírí náà lẹ̀kọ́ ni funfun gbogbo ti jáde. lẹ̀kọ́ funfun ti jáde exactly exactly. So àkóyán wọn kéré pé nítorí wọ́n ṣe iṣẹ́ kan bìkínì, àmọ́ téèyàn bá ní lọ́kàn pé àwọn fẹ́ ga jù báwọn ṣe wà lọ, àwọn fẹ́ lọ sí ìpele míì, àwọn fẹ́ ga sókè sí, àwọn fẹ́ ṣe nǹkan mèremère míì, kò sí dínà. That's the one thing pẹ̀lú America tí mo appreciate ni kò sí dínà. Tó bá ti lè ṣe, tó bá ti fọkàn sí pé o fẹ́ ṣe, tó o bá tiẹ̀ lè rí ṣe on your own, tó Hmm. bá dé just basic community college, lọ sí community college area ibikíbi tó bá wà, go to the community. You don't even have to go there. Thank God for internet. Everything is so easy now. Ayé ìgbà tẹ́wà kọ́kọ́ dé Alhamdulillah. ló jẹ́ pé wàá ṣì rìn ṣẹ̀kiri kó tó rí eléyìí kó tó rí yẹn. Internet wasn't so predominant then. But nísìnyí, nínú yàrá ẹ̀gán pàpà o lè ṣe research kó lọ sí community college website kó wá information kó ṣe kínní. Torí at the end of the day, kò sí èèyàn kankan tó mú destiny ẹ̀ dání. Your destiny is in your hands. Hmm. So láàárín àwọn èèyàn tó dé sí tọ́ba lẹ́yìn tó ń sọ pé àwọn lọ́lọ́run àwọn làwọn ṣe lé àwọn ṣe gbá, mi ò sọ pé kéèyàn wá disrespectful àbí kéèyàn máa appreciate àwọn tí wọ́n support wọn àbí tí wọ́n dé sọ́dọ̀ wọn and everything, but ìgbà máa dé tó máa need àti separate ara ẹ̀ if the environment is not conducive enough for growth. Ẹ ṣé gan. Then you have to make the effort to move away and move forward and find for ways to grow on your own. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ẹ ṣé, ìdáhùn yẹn ó gún régé, ó dẹ̀ wà lẹ́kùnrẹ́rẹ́. Nínú interaction mi pẹ̀lú yín, mo ti gbọ́ tẹ́ sọ́rí pé ẹ máa padà sí Nàìjíríà. Ẹ tẹ̀ ti For lo sure. 25 years ń bí gbogbo àwọn ọmọ yín ibi náà wà, ibi báyìí náà ni ọkọ yín wà. Àwọn kan tiẹ̀ ti wọ́n ti bu yẹ̀pẹ̀ Nàìjíríà ẹ̀ ṣọwọ́ pé láéláé Ọlọ́run má jẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ tí wọ́n máa pe ìlú yẹn lórúkọ tí wọ́n máa talk down on Nigeria. After 25 years tọ́lọ́run dẹ̀ tó tún jẹ́ pé corporate lẹ̀ tún wà, kí lẹ fẹ́ lọ mú lé? Well, first things first, corporate is just as good as slavery because you don't own your own time. That one is Corporate is the as good as baseline. slavery. Is Ew. overpaid slavery. I'm serious. That's Oh my my God. opinion. Anybody is welcome to their own opinion. Oh. However, Mm. ilé làbọ̀ sí ní oko. Mm. Kò sí bá ṣe máa rìnrìn àjò títí. Our history and our experience includes where we come from. So kò sí bá ṣe máa ṣe. Even gan àwọn tó ń sọ pé àwọn ń fẹnu bà Nàìjíríà jẹ́ àwọn ń fẹnu ṣe kiri kò sí ní from time to time kọ́kàn wọn máa fà sílé. A ní nǹkan tán miss. Ṣé oúnjẹ ni, ṣé ariwo ni àbí the freedom of how to do things nílé. So for me ilé làbọ̀ sí mi oko, kò sí bá ṣe máa ṣe kíní because tí ò bá ṣe ti àwọn ọmọ àti some commitments tí mo ní bíbá ẹ̀ sí màá ti kó kàngárà mi lọ ni. But thankfully màá ti lọ tipẹ́ o. Àwọn kan fẹ́ já. Àwọn ọmọ àti a few commitments. Àwọn fẹ́ jápa, èmi fẹ́ já padà. Ẹ má bínú, èmi mo interrupt ọtí, ẹ fẹ́ sọ pé thankfully nígbà tí ẹ sọ pé tí ó bá sí táwọn ọmọ àtọkọ ẹ fi lórí yẹn. Thankfully I got the opportunity
a few some time back tó jẹ́ pé ọkọ mi actually ríṣẹ́ Naija tó jẹ́ pé Oh, a gbé Naija for a while, for a couple of okay. years. So Lẹ́yìn àwọn ìgbà ọmọ tẹ́ mi ti dá they got to, yẹn. yeah, this was 2012, 2011, 2012 thereabouts. We moved Okay. back to Naija for a while, and Okay. then from Naija we moved to Ghana, stayed in Ghana for a while. We moved 3 countries in 2 years. Let me say it that way. So, and outside of that, our mom we want to me experience what to write want to go live on Ghana or Nigeria. My husband is Ghanaian. Ah, So one um, lo want eh, to aráàlú Ghana ni ọkọ yìí. then Nítorí pé ẹ má bínú. ibẹ̀ mo sọ Finish. ibẹ̀ Ibẹ̀ lẹ ṣe kí ni? ni mo sọ àpẹẹrẹ mi sí. Reason tí mo ṣe fẹ́ interject ń bẹ̀ òun ni pé mo fẹ́ sọ pé ẹ̀yin ọkọ yín lọ ṣiṣẹ́ Nàìjíríà ṣé kàn kàn lè mú lárúgbẹ̀kú kan àbí ẹni tó yẹ pé iṣẹ́ ò dúró dáadáa àbí ẹni tí iṣẹ́ ò ẹ̀yin ọ̀gá ọkọ yín ọ̀gá ẹ̀yin boss lady ọkọ yín boss man bóyá ìyẹn because skill tí wọ́n need internationally tí wọ́n lè hire wọn láti Nàìjíríà wá jẹ́ expert láti Nàìjíríà wọ́n dẹ̀ wà lamẹ́ríkà bí láti jẹ́ expatriate Nàìjíríà tí wọ́n dẹ̀ move lọ sí 3 countries kì í ṣiṣẹ́ rálẹ̀rálẹ̀ bóyá yẹn ló ṣe easy fún yín àbí kí lẹ rò ẹ̀yin gẹ̀rẹ́ Ah, senior project manager ẹ̀yin IT ẹ̀yin waterfall ẹ̀yin eh, transport so bóyá yẹn ló ṣe easy. gbogbo èmi ò rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀mi ṣe ríra mi o as a person up until, I mean, gbogbo ìgbà tí mo fi ń dàgbà, èmi ò kí ń rí nǹkan as ìdènà, mi ò rí nǹkan as ìdínà. It's like báwo mo ṣe lè borí eléyìí? How is my next opportunity? How do I overcome this? What is the next? Mi ò kí ń rí. I guess that was one of the reasons that he used to get on my nerves. Don't mind she devil's advocate for me all the time because I see what I want to do. My vision in the economy, my couple keep in mind, okay, let me move back. So tell about Shelenko, tell uncle, Momo, challenges my along the way. I'm more. Jackie, if you what you focus on becomes bigger. And Oh I my will gosh, plan what you towards focus what I on want to do. becomes bigger. Yes, what you focus on becomes bigger. Let me focus on the vision of what I'm trying to achieve. And Mhm. then, gbogbo gbèsè tó bá yẹ ká gbé láti débẹ̀. Ṣíṣẹ̀ ń tẹ̀lé ni bẹ́ẹ̀ ṣe ń gbé kan lẹ ṣe máa gbé kejì. Ìjọ́ kan mo ń wa mọ́tò mo lọ sí San Antonio. Ayé ìgbà tí mo ṣe máa ń ṣe contract all over the place. Mo lọ sí San Antonio bọ̀ alẹ́ ni. Nǹkan náà dẹ̀ hit mi jọ yẹn pé lóru ni mò ń drive yìí. This journey of I think it's like a 800 kilometer, 800 miles or something like that, That's if like not 5 hour more. drive láti Texas, right? It's Láti actually, yeah, Dallas, it's about sorry. six to 8 hour drive to San Antonio from Dallas. Look at that. So, mo dẹ̀ ń lọ, mo á rò pé bí iná iwájú mọ́tò ìṣetàn, it can only see like 5 feet ahead of me. And yet it will take me to where I need to go. All you need to see is the 5 feet in front of you. Oh my Make gosh. the effort for those 5 feet. By the time you get to the end of that 5 feet, the next 5 feet is illuminated for you. Amazing. So Wow. that is my attitude. That is the way I Positive see things. So attitude. téèyàn bá ń fún mi ní wàhálà pé plan. Like you said, I'm a project manager, so I do plan. It's not like I don't plan, but I don't let the obstacles prevent me from trying to achieve what I need to achieve. But I think I Amazing. digress. So, Let me bí ọ̀rọ̀ vascular ni power of positive thinking because nínú gbogbo tẹ́ ẹ̀ ń sọ I see the professional in you though ẹ̀kan mo fẹ́ sọ nípa job mobility because there is a level of cadre tí ọmọ ní ṣẹ́rí kò sẹ́ńtì nǹkan rẹ̀ òun bó ṣe wà yẹn as honestly there are many Nigerians they will give anything to have that kind of job mobility to move around because people feel stuck and they feel stranded ẹ jẹ́ kí n tẹ̀ abẹ́ ìlọ́wọ́ yín nítorí ẹni èèyàn tó wá láti ìlú Ghana ni ẹ fẹ́ because lára orúkọ yín mi ò fẹ́ ṣí pé ni mi ò ṣe pé lẹ́ẹ̀kan nígbà tí mo ní Bukky ọmọ Dada aya is it geke Aya Jẹ̀chi. aya jẹ̀chi abẹ́ẹ̀rí ẹ foríjì mi o mo tẹ̀ kí n jẹ́ kẹ̀pẹ́ torí ẹ̀ mo ṣe kọ́kọ́ sá láti má pè tẹ́lẹ̀ ẹ dẹ̀ wá fi gbogbo àwọn
ṣé ẹ jẹ́ kí n béèrè báyìí, mi mọ ibi tí mi mọ báyé social media, mi mọ ibi tí ọ̀rọ̀ ẹ ti jáde náà pé Yorùbá Dìmọ̀ bá a ṣe dáa tó léèyàn tó jẹ́ pé àwa lọmọlúàbí, ṣé Yorùbá Dìmọ̀ wa ló ń bà wá báyìí lẹ́rù ni, àbí àwọn òdògù tó wà ní ilẹ̀ Ìgbò tó, àbí àwọn Sàràkí Gaskiya ní North Òtò ló fi jẹ́ pé ẹ wá cross border tó fi jẹ́ ilẹ̀ lọ náà gẹ̀ẹ́kí ló kó yín lẹ̀ tán. kò kúkú sí kankan ní gbogbo ìtẹ̀sọ̀ yẹn tó jẹmọ́ fún mi. Personally, one of the promises I made myself initially, first things first, I went to University of Jos, so I ran outside mo like 4, and then I served in Taraba. So àwọn Hausa mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ Hausa, mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Igbo, so kò sí kankan ní wọn tí mi ò lè bá ṣe. Yorùbá kẹ̀dẹ̀ ni Yorùbá ni mí, láti kò sí nǹkan tí máa fi ṣe, so bọ́lọ̀ ṣe kọ irin tèmi ló ṣe jẹ́. Torí funny enough tí n bá sọ fáwọn èèyàn initially ìgbà tí mo tán wá ní pé mo tiẹ̀ fẹ́ èèyàn láti ilẹ̀ aláwọ̀ dúdú, wọ́n máa ń wò pé ìwọ yìí, ìwọ tó bẹ bí kíní báyìí spray ẹ pọ̀. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹnu tèmi ò gbà o. na you sabi. Ẹ ṣé. wọ́n ti ní spray ẹ pọ̀, àwọn ti rò pé òyìnbó ló máa fẹ́ mo ní, but at the end of the day it's the heart, and ó dàbí pé mo sọ bẹ́ẹ̀ earlier, it's the heart, is the intention and the core values of the person that makes it. I don't see skin, I don't see color, I don't see nationality, I see the person. And if the person is good, is kind, is focused, and they have positive intentions, and they prioritize you as a person, what more can you ask for? ẹ jẹ́ kí n tún béèrè eléyìí lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé mi mọ̀ bí tí ọ̀rọ̀ yẹn náà ti originate, àwọn obìnrin wọn bá sọ pé dream man wọn ní tall dark and handsome, ṣé yẹn náà tún kún? Torí ẹ̀yin kan fúnra yín, ìdúró yín, ẹ ga, ẹ dẹ̀ pé ẹ péye lóbìnrin gbogbo, I mean, ṣé yẹn náà tún wà bẹ́ẹ̀ pé. Sorry, ìyẹn o, àti ka too much romantic novels ni, unfortunately, with our brains dark and handsome. Ṣé àwọn tó kú tó dẹ̀ pupa yẹn kọ́ bá lóyàwó rí? Ayé gba Mills and Bones, it came from romantic novels and romantic movies. Story ni gbogbo yẹn, because reality of life doesn't always happen that way. Funny enough, àwọn tó bá fàyìn gbà mí, most of the time, àwọn tó bá fàyìn mí, ìwà wọn ò kí ń dá. Wonderful. How come they got to that extent? Funny enough, because my model for a while initially, no, so a lot of the people I worked with at the time, they will be like, I beg you. When they meet my husband, they be like, wow, I thought your husband was going to be the tall, dark, and handsome type. That's not important to me. What is important to me is the person, the heart, is what is most important. So. Mo ṣì máa bèrè díẹ̀ sí lórí ọ̀rọ̀ yìí, nítorí nígbà tí mo wo profile yìí, mo rí pé command day secondary school ẹ lọ. Ṣé a gbọ́ pé àwọn sójà tó ń lọ NDA àtàwọn tí wọ́n ní tó ń ṣàṣe kiri tó ń lọ sí dípò, àwọn máa ń gún wọn lábẹ́rẹ́ sójà. Ṣé nígbà tẹ́ tún wá ẹ lọ sí school command tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú àwọn ológun, lẹ́yìn tẹ́ tún ṣe tán nínú professional calling yín ẹ tún wá jẹ́ project manager, not just project manager, senior project manager tó jẹ́ pé massive projects dem handle. Now wọ́n dẹ̀ máa sọ ní project management, wọ́n máa ní command and control. Kò dẹ̀ síbi tí command and control wà bí ó ṣe regimented environment bíi military. Ṣé ìyẹn ló fún yín ní irú mindset wo ló ṣe jẹ́ pé gbogbo ìrìn àjò yín ẹ sọ wà independent minded, nǹkan tó bá fẹ́ ṣe lè máa ṣe. Then nígbà tá à ń ṣe English interview wa, mo rí pé ẹ jẹ́ critical thinker, ẹ kàn ń wo surface or basic of things. You are a system thinker, you are a design thinker, you're a strategic thinker. Gbogbo nǹkan tẹ́ bá ṣà ń sọ, téèyàn bá sọ pé ẹ lè sọ pé èèyàn ó lè pín sọ́nà báyìí, ẹ dẹ̀ máa break it down. Ṣé ìyẹn ló fún yín ní courage láti, kí ni ẹ ṣe lè sọ irú personality tó fi jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá gbogbo tí ń ṣàmà yàtọ̀ ṣáá ni? That is the key right there. Yàtọ̀ yẹn gan òun ni tèmi, because I don't like going with the norm. I've always separated myself from time Imo River. I always prefer to go the other way.
regimentation yẹn kò ń ṣe pé kíní. Yes, I went to a military school, but, however, the discipline or whatnot àti ilé nìyẹn ti wá. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ ròde. Nínú ẹ̀jẹ̀ Àti ló wà. ilé, òótọ́ ni, àti ilé bí ìyá mi ṣe rí mo, I give huge thanks to my mother and my father. Bí àwọn òbí mi ṣe mọ́ ṣe raise wa, òun nìyẹn, kò sí kankan nínú wa tó, I mean, àfẹn tó bá fẹ́ ya tiẹ̀ lọ́wọ́ òun ló kù. Kò sí kankan nínú wọn gbàgbàkúgbà. Wọ́n dẹ̀ fi àwọn wọ́n jẹ́ ká mọ̀ wípé a wúwo lọ́wọ́ àwọn. So my father would rather spend money and time with his children than build mansions or whatever. He invested in his children. So Amazing. that said, regimentation yẹn, inú ẹ̀jẹ̀, like you said, inú ẹ̀jẹ̀ nìyẹn ti wá. So ọmọ Mrs. Dada ni mí. Kò sí bí ṣe máa change yẹn. Ọmọ àjànàkú But kì í yára. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ọmọ tẹ́yà bá ló ń bí ẹ̀yà, exactly. There you go. Mo fẹ́ kí a enjoy ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àti òye látọ̀dọ̀ yín. Mo kọ́kọ́ fẹ́ tún gbé yín padà sínú project management torí pé inú traditional project management wọ́n máa ń sọ pé it's plan driven development. Is that correct? Plan driven? Yeah. Mm-hmm. In that case, meaning pé ẹ ṣáà wà organize around what you do, but àwọn nǹkan tó fẹ́ béèrè tó tún fẹ́ ká tún kọ́gbọ́n lára yín, ẹ̀yin ti pẹ́ ń bí báyìí, àwọn ọmọ yín ibi ilẹ̀ bí wọn sí. Ibi náà lẹ̀ bí àwọn ọmọ yín sí. Now ẹ̀yin sì original Nigeria Yorùbá tó tọ́ ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá ni yín o, ẹ kọ́ lórí even gbàtà pè yín sí English channel wa ẹ̀ẹ̀kan tí ẹ wojú wa ẹ̀yin lẹ máa sọ Yorùbá jù nínú àtijọ́ ta ti ń pe gbogbo èèyàn wá sí channel yẹn gbogbo Yorùbá tí wọ́n ti gbọ́ látijọ́ yìí. A máa ń sá fún orúkọ bẹ́ẹ̀ yẹn torí pé kán máa wò pé àwọn gbàtí nítorí it's an African channel. But ẹ wá gbọ́ ẹ bí àwọn ọmọ yín síbí ẹ̀yin jẹ́ Yorùbá ní tòótọ́ tọkàntọkàn ẹ dẹ̀ gbé àṣà ga ẹ tún jẹ́ ẹni tí ò fi ọwọ́ sí júwe ilé tí ò sọ lẹ́nu tó jẹ́ pé ọkàn yín ṣì wà nílé náà gbogbo nǹkan tẹ́ ẹ ṣe but ń sin àwọn yín bíbá ilẹ̀ bí wọn sí kì í ṣe pé bóyá ẹ bí wọn sí ìlú òyìnbó àárín community tó jẹ́ àwọn aláwọ̀ funfun lẹ́tún bímọ sí ibẹ̀ náà lẹ́tún ṣì ń gbé náà ṣe mọ̀ pé iléèwé wọn ni wọ́n ń lọ àwọn ọmọ ni wọ́n bá yíra ni wọ́n jọ ń kó papọ̀ gbogbo àyíká wọn ṣá òyìnbó àwọn òyìnbó ń pe kíní kan ní culture shock ṣé ẹ máa ṣe àkíyèsí yẹn torí pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ àṣà yín àti ìdí yín àti gbogbo ẹ̀ wọ́n tún wá ti mú value wọ́n ti mú kíní environment wọn ṣe ti understand èmi dẹ̀ máa ń wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa òbí ta migrate láti Nàìjíríà a kì í máa ń ní mẹ́sì lójú láàárín ní understanding ẹ̀ láti mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n wà torn between two cultures kí ni àkíyèsí yín ní orí yẹn torí wọn ò jára bí wọn ò jára àwọn ń fa àwọn nífàáfà pàfẹ́ kan jọ wá àwọn kẹrẹ́ wọn ò gbọ́dọ̀ jẹ́ misfit kan wà misplaced láwùjọ tí wọ́n wà torí pé a fẹ́ kí wọ́n di dáadáa báwo ni a ṣe fẹ́ ṣe tibí tí ò ní kọ̀tán kí ni àkíyèsí lórí yẹn. Well, I mean, nǹkan tẹ́mi ṣe tọ́lọ́run gbà fún wa láti ṣe fún àwọn ọmọ tiwa ni pé a make sure pé kan tó bí mo ṣe sọ tẹ́lẹ̀ ilé la ti ń kẹ́ṣọ̀ ròde kan tó kúrò nílé ó ní bá ṣe ti kọ́ wọn láàrin ilé tẹ́lẹ̀ àwọn nǹkan tó tọ́ nǹkan tí ò tọ́ kò ṣe anything láti ṣe pẹ̀lú bóyá òyìnbó ni àbí Yorùbá ni oúnjẹ wa mo máa ń ṣe fún wọn lé mo dẹ̀ máa ń ṣe mo tẹ̀sí bákan ní wọn jà recently tí mo rí i pé bàbá wọn ń ṣe nǹkan wọn ò dìde lọ gbà mo ní are you okay ṣé nǹkan ń ṣe ẹ́ bàbá ẹ̀ ṣe kínní ojókòó síbẹ̀ wọn má gbá ẹ so wọ́n mọ̀ mí bọ́n ṣe ga tó àwọn ti tèmi àwọn ìtójẹ́gbọ̀n bọ́n ṣe ga tó wọ́n sì ní tẹríba torí number one àgbàyè fúngbàkúgbà látọ̀dọ̀ wọn tó mo máa ń rí àgbàgbẹ̀rẹ̀ mo tiẹ̀ máa ń rí àwọn ọmọ even àwọn ọmọ Nàìjíríà míì níbí àti nílé tí ń bá lọ rí káwọn ọmọ máa bá àwọn òbí wọn àbáwọn ẹ̀gbọ́n wọn sọ̀rọ̀ ní ara kí ló ń dẹ̀ láàmú ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àbí ìwọ ló kó àwọn tó jókòó sí ibà nítorí kò yé ni so ìyẹn I make sure from time pé ìtẹríba
kọ́ máa bọ̀wọ̀ fún èèyàn tó dàgbà jù wọ́n lọ, kọ́ máa bọ̀ ìyẹn from time mi. So even gan láàrin ní school tó máa rí àwọn ọmọ mi tó bá ń behave wọn ò wá pé ọlọ́run bẹ́ẹ̀ ṣe tó bá bí ẹ dá dán yẹn wò ń wájú ìyá mi wà rí nǹkan tí wọ́n máa ṣe fún ẹ. And then àti wá ní lọ́pọ̀ our blessed to the point pé àwọn ẹ̀gbọ́n mi bíi méjì àdìjọ wà ní agbègbè àjìnà láyìíká. síra wa, so wọ́n rí àwọn cousins wọn bá ṣeré. So we get together periodically, maybe like every quarter or something like that. A máa ń ṣe family gathering. Everybody máa ẹ kórìjọ ṣé síbi kan náà. Àyẹ̀ máa pariwo. So ẹ ṣé gan ni. but culture shock yẹn a máa allow wọn kan wà free láti bá ọ̀rẹ́ wọn ṣe bọ́n bá ṣe máa ṣe. But o ó mọ̀ ní pé go ahead. no ẹ̀yin ni àlejò wa, ẹ parí nǹkan tẹ́ ń sọ. So mo ní ẹ lè bá wọn ní àyè freedom láti bá àwọn láti ọ̀rẹ́ bá wọn wọn. ṣe exactly bọ́n ṣe fẹ́ ṣe. Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ kò sí kankan náà àwọn ọ̀rẹ́ wọn tí ó jẹ́ pé a máa pàdé òbí wọn tí wọn ò ní sọ pé àwọn ọmọdé wọn ní tẹríba, Wọn ó dáadáa. hàn pé wọ́n jáde láti iléèwé. So Ó dáa. a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀kọ́ tá a fi kọ́ wọn lé ó ń hàn ń ta tó ń bá Ọlọ́run dé fún ta. yín tọ́. So wọ́n máa ẹ ń ṣé. tẹríba fáwọn òbí àwọn ọ̀rẹ́ wọn náà. Even àwọn ọ̀rẹ́ wọn tí wọn ọ̀nà máa ń tún wá nawọ́ sí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ṣé wò ó rí bí eléyìí ṣe é ṣe rí, ṣe báwo ń ni ṣe tìṣẹ́ ṣe jẹ́. So bẹ́ẹ̀ ni wọ́n jáwọ́ kọ́ àfìyẹ́ ṣe dúpẹ́ rere, lọ́dọ̀ Ọlọ́run. wọ́n jẹ́ ọmọ Bẹ́ẹ̀ tó ni ṣe é náwó sí, wọ́n jẹ́ ọmọ tó ṣe é mú wọ́n yangàn. fi ṣe exactly. question yẹn ṣẹ́kù díẹ̀ rẹ o ìyá wa. Mhm. nígbà tó dẹ̀ wá jẹ́ àárín òyìnbó lẹ bí ọmọ sí, ìlú ẹ Mm, tẹ̀ jẹ́ ká gbé kúrò láàrin òyìnbó, ìlú òyìnbó lẹ bímọ sí. àwọn mm, nàìjíríà àwọn òbí nàìjíríà kan wà tẹ́ pé wọ́n fẹ́ lè máa gbàwẹ̀ gbàdúrà pé wọ́n mọ̀ pé ìlú òyìnbó pé tán bá dijú tán bá là òyìnbó náà máa rí o, tán bá rí òyìnbó ó lè jẹ́ Asia, tán bá rí Asia wọ́n lè rí àwọn tó jẹ́ Hispanic tá a máa ń pè ní Latino. So fi jẹ́ pé Amẹ́ríkà yìí òun ni melting pot, gbogbo culture pátápátá lẹ́sẹ̀ pé síbì. àwọn tá a dẹ̀ jẹ́ dúdú mm. tẹ́ bá lọ statistics yẹn àtàwátàwá látàwọn àtàwátàwá ní Àkọ́bí. bíbá ẹ̀ pé 15%. tó fi Mm, jẹ́ pé díẹ̀ nu wa ni wọ́n máa rí. mhm, now tẹ́ bá wá dijú tẹ́ wá là tí àwọn torí ẹlẹ́yìn nìkan lóbìnrin ní inú ilé yín, ọkọ yín àti mhm, pé bàbá ni wọ́n, ọkùnrin ni wọ́n, gbogbo mhm, àwọn ògo tọ́lọ́run fún yín náà, ògo wẹrẹ yín ọkùnrin náà ni. now tẹ́ bá wá mhm, dijú tẹ́ bá là pé àwọn ọmọ yín tọ́dẹ̀ ti mature tán bá mú ẹni tí ò ń ṣe aláwọ̀ tiwa wá sí ilé, báwo ló ṣe máa rí? torí àwọn òbí mi fẹ́ lè máa gbàdúrà gbàwẹ̀ pé ìwọ náà bó ti wù kó rí ṣàjẹ́ káwọn ọmọ mi kọ́ tẹ̀ rẹ́ nìkan fẹ́ láti Nàìjíríà. ẹlòmíì gan mm, wọ́n ní bóyá wishful thinking ni bóyá just that parental desire pé tí wọ́n believe pé mm, tí wọ́n bá ti fẹ́yàn láti bomi wọ́n ti sọ lẹ́nu nìyẹn àti padà sí wọ́n ti wá sọnù pátápátá nìyẹn kọ́ wọ́n lè má rántí ilé mọ́. kì í ṣe pé bóyá wọ́n fẹ́ lọ́kàn dáhùn pé dandan kan fẹ́yàn tiwa. even kọ́ ọmọ yẹn tẹ̀ tún mm, wá rìnrìn agbéṣèlé gbé mm, wa déta tó bá jẹ́ ọmọ Yorùbá ni àwọn òkè tó bá tún lọ mú Ìgbò wálé tó jẹ́ ìyẹn lórí tó jọ tòun lamẹ́ríkà tó jẹ́ pé ọmọ Nàìjíríà kan náà á tún wò pé kí ló dé tí ò jẹ́ mm, Yorùbá. but bá a ṣe mọ náà ni a mọ. bẹ́ẹ̀ bá wá díjú tẹ là tí ọmọ yẹn wá dúró nílẹ̀ Ìgbò tí ò dúró nílẹ̀ Haúsá tí ò lọ dúró nílẹ̀ Ghana àbí àwọn tó ń jẹ́ tó ń jọ wá tó jẹ́ pé òyìnbó ló mú wá ńgbà tẹ́ rí, báwo lẹ ṣe fẹ́ ṣe? àbí kí náà Ẹ, kíyèsí àkílè ròyìn lórí ẹ̀ torí ó máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ òbí tán dẹ̀ ń dì pẹ̀lú yẹn lọ́wọ́ báyìí torí àwọn iná ń bá lọ skul, ọmọ àwọn ẹ, iná ń pàdé níbi iṣẹ́, àwọn iná ń rí ní stọ̀, àwọn iná ń rí ní ọmọ àyíká wọn. àgbà kámú ni ọmọ àgbà kámú ni. Àwọn Yorùbá ṣé Yorùbá ni àbáwọn Mùsùlùmí náà ní tẹ́ bá gba kádàrá ẹ gbà kodoro. Kò ó sí ni èèyàn bẹ́ẹ̀ ṣe sọ náà pé tábà díjí tábà máa là òyìnbó lọ́tún òyìnbó lósì kò sí tí ò ní tiẹ̀ sí ìwọ̀nba kan tó sì máa jẹyọ bẹ́ẹ̀. Ìkọ́nà àwọn ọmọ tèmi náà bó ṣe rí nìyẹn. Ìgbà ó tó ti ṣẹlẹ̀ kọ́kọ́ sọ rẹ́dì. fún mi náà ó ti ṣẹlẹ̀. Ìgbà tó kọ́kọ́ sọ fún mi náà mo kọ́kọ́ wò pé dúdú ti bọ̀ bí mo àbí tún wá funfun tún ti rò bí. funfun ti bí Ah, ṣé funfun kan tó wà níbì kan ẹ kú oríire, funfun ṣá káṣọ ẹ tó má pé sọ̀rọ̀ funfun. yín lọ. Ìgbà tó kọ́kọ́ mo kọ́kọ́ ọkàn mi kọ́kọ́ wò pé wò ó bọ̀ mo tún wá tún rò pé ẹjọ́ ti ẹ̀kọ́ nítorí ibi tá a fi bẹ́ẹ̀ ṣe sọ náà pé àwọn tó ń bá lọ léèwé ni àwọn tó ń bá ṣe lójoojúmọ́ ibi táwa ń gbé àwọn òyìnbó ló pọ̀ jù ńbẹ̀ kò dẹ̀ sí àwọn Yorùbá tó máa ń sábà rí
lára àwọn ẹbí wa tàbá jíjọ darapọ̀ tàbá fẹ́ ṣe nǹkan. Àwọn ilé ìjọsìn míì náà wà nítòsí tó jẹ́ pé mo mọ̀ tó jẹ́ pé wọ́n ní àwọn dúdú ló pọ̀ jù ń bẹ̀. Àwọn Naija náà dẹ̀ pọ̀ tó ń lọ bẹ̀. Àmọ́ church tèmi ń lọ kọ́ nìyẹn. Ó dẹ̀ church tèmi mo ti ń lọ sí church tèmi ti ń lọ tipẹ́ káwọn tó débẹ̀. Ìtèmi ń lọ òyìnbó ló pọ̀ jù ń bẹ̀. So wọ́n dẹ̀ wọ́n serve ní church, wọ́n máa help wọ́n ṣe gbogbo ẹ̀. So bí mo ṣe sọ tẹ́lẹ̀, kì í ṣe àwọ̀ ara kò dẹ̀ ń ṣẹ̀yà ló jẹ́ nǹkan tó wúwo jù àbí tó jojú jù nínú nǹkan tó kéèyàn máa gbàdúrà kọ́lọ́run tọ́ṣì sẹ́yìn ni, kéèyàn má ṣèrìn kọ́ dẹ̀ má gbégun iléegun. Tó bá jẹ́ èyí tó máa jẹ́ èyí tó máa fún wọn ní ìfọ̀kànbalẹ̀ táyé wọn dẹ̀ máa fi dá tí jẹ́ pé nǹkan tó dá nǹkan rere náà máa rò fúnra wọn. Tó bá jẹ́ pé bọ́ọ̀lù ṣe kọ́ nìyẹn kò sí wàhálà. Ọkàn tèmi màá sì prefer kó sì jẹ́ at least first generation second generation Naija or Ghanaian ló pàdé, but tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ kí ni mo fẹ́ ṣe? Mi ò lè force ẹ̀ láti ṣe nǹkan tí kò fẹ́ ṣe. Àdàbí àwọn òbí tiwa tó jẹ́ pé dandan nǹkan tí mo bá sọ ló gbọ́dọ̀ ṣe. Òun la gbẹ́gẹ́. So exactly. So mo máa ń fún wọn ní àyè àti make decision wọn. The culture will be the culture, they will have the shock, but lágbára Ọlọ́run wọ́n mọlé díẹ̀. Mo dẹ̀ sọ fún wọn kò sí bí tẹ́ ṣe rìn lọ. Pálí mẹ́ta lẹ́ni, ẹni Naija, ẹni Ghana, ẹni tibí. So but jẹ́ kí n sọ fún ẹ, ti Ghana àti Naija yẹn ó ṣe kókó ju ti tibí lọ. Kò sí bí tẹ́ lọ, kò sí nǹkan tẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ máa rántí ilé. Kò sí bí tẹ́ dé, kò sí bẹ́ ṣe ga tó, ẹ gbọ́dọ̀ wá kẹ́ lọ wá nǹkan ṣe láti mú ayé dá sí fún àwọn tó wà lọ́run tí wọn ò ní tó yín. So àti ilẹ̀ àti kékeré mo ti máa ń sọ yẹn fún wọn. Ẹ ṣe gan ni ìyàwó ẹ ti múra mi wá o. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn nǹkan tó mì ní pé ilé làbọ̀ sí mi oko. Àti pé Ọlọ́run ló mọ̀rìn àjò oníkàlùkù. Nígbà tí kì í ṣe pé lẹ̀ wù láti lẹ̀ ó níbi tẹ́ ti wà. Ìkànnà ti ṣẹ̀ wá bẹ́ẹ̀ ni odò ṣọ̀ṣọ̀ṣọ̀ títí kó má lórí sun. Kó má òótọ́ ni. Ẹ ṣe ṣé tí ẹ rí kọ́lọ̀ máa yọ wá ni yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ fi bí romance kan fi ṣe jápa. Àwọn ẹlòmíì tó jẹ́ Nàìjíríà náà wà tán ti pàdé àwọn aráàlú mi tí wọ́n fẹ́ online tó dẹ̀ jẹ́ tòótọ́ yàtọ̀ sí pé bóyá àǹdàgbọ̀n sí tó jẹ́ tòótọ́ àti pàápàá ọmọ tí èèyàn fi orí ẹ̀ sọlẹ̀ sí bíbá ebi ńgbà tó bá lajú ẹ̀ irú nǹkan tó bá rí òun ni nǹkan tí yóò bá mọ̀ jẹ́ bí ẹ̀ kì í pààyàn nǹkan tí yóò bá rí nígbà táwa kéré irú èmi mi ò mọ ẹ̀mọ́ sí ẹ̀rọ ẹ̀yìn sí ó dà pé ìlú òyìnbó náà bí ń sí bàbá yín UK náà gbé but wọ́n bí àwọn parents lọ study nílùú òyìnbó wọn bí ẹ̀yìn but àwọn parents nígbà tí wọ́n bí ẹ̀gbọ́n yín ó ti ń jọra wọn náà nìyẹn mi ṣáàjà yòókù dáàdi ní àwọn ọmọ tí wọ́n bí sílùú òyìnbó some of your family members ṣe understand irú èmi ń sìn ó pẹ́ díẹ̀ kí tó mọ̀ nǹkan tó ń pè ṣàwámà ìgbà tó tẹ àbí torí mo kàn sọ ni nǹkan tí èèyàn mọ jẹ ibi ẹ̀ kì í pa èèyàn so ńgbà tó jẹ́ pé àwùjọ yìí ni àbí àwọn ọmọ yẹn sí ó ń fa àwọn kìíní àwọn eléyìí ló jẹ́ kí àwọn nǹkan tí ẹ ká máa ronú sí nítorí pé kì í ṣe pé à ń sọnù díẹ̀díẹ̀ ṣùgbọ́n nǹkan yẹn ti ń wọnú ara wọn lọ débi pé kò lè máa. À ń sọnù díẹ̀díẹ̀ òótọ́ ọbẹ̀ nìyẹn à ń sọnù díẹ̀díẹ̀ òótọ́ ọbẹ̀ kókó ọbẹ̀ nìyẹn àmọ́ ẹ má bínú pé mo dárọ̀ bí. no mo dákẹ́ torí pé tẹ bá fẹ́ ẹ̀yin ní àlejò wa mo dákẹ́ torí pé tí ọbẹ̀ bá fẹ́ sọ àsọkún ẹ ti sọ pé à ń sọnù díẹ̀díẹ̀ ẹ lè tún là á lọ́yẹ̀ ẹ là á kó yé wa ẹ má jẹ́ púpọ̀ jù. Òótọ́ ni ṣé èmi sì ní excuse mo fi lè sọ pé nítorí ọkọ mi ò sòdè ni èmi náà sòdè ọkọ mi so ó ní àní choice agbọ́dọ̀ máa sọ òyìnbó ni mo sì try láti kọ́ wọn díẹ̀ ní Yorùbá wọ́n gbọ́ dáadáa tẹ́lẹ̀ ìgbà tá lọ Nàìjà ni àtúnyíṣẹ́ padà díẹ̀ nídìí yẹn àmọ́ ìtò máa ń dùn mí jù ni tí n bá lọlé ẹ wà lẹ́kọ̀ọ́ ọkọ Yorùbá aya Yorùbá àbí ọkọ Ìgbò aya Ìgbò wọ́n á máa sọ pé wọn ò lè sọ èdè wọn ó kànà ná kò ní òye mi kò yé mi ṣebí òyìnbó àti Yorùbá náà fi kọ́ wa dàgbà kí ló dé tí àwa
kò yé mi ìyẹn gan-an ni kò tiẹ̀ yé mi pé kí ó ló dé throw tó your ṣe jẹ́ pé balance. kò balance because eh, a ṣàṣọ ọlọ́run má ṣe wá lọ́mọ àlè ni torí àwa tá à ń fọwọ́ sí júwe lé Hmm, àtàwọn tó ń gbé nílé àtàwọn àtàwà lájò àìmọye ọmọ àlè tó ń fọwọ́ sí júwe lé láàrin wa. ẹ ṣe gan. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣe tẹ́ bá tún la yẹn nǹkan tó sọ pé à ń sọ̀rọ̀ lọ díẹ̀díẹ̀ òun ni pé if wishes were horses beggars we ride. We may Mhm, not always want get what we want because ó dàbí pé we mhm, want to eat our cake and have it. Àti kóra wa mhm, kúrò lé ìṣẹ̀lẹ̀ tí kó wa déta. Nǹkan tá mhm, a lè achieve ní pé kó jẹ́ tiwantiwa 100% torí pé a wà ní ìlú tiwantiwa. Mi mọ mírèkù tá a fẹ́ fi ṣe tó fi jẹ́ pé a ti lọ ní a ti wà a ti ṣíra wa a ti ṣípò wa síbòmíì. mhm, A dẹ̀ wá pẹ̀lú àwùjọ míì pátápátá tó dẹ̀ jẹ́ pé àṣà míì èdè míì ìwà míì ìgbékalẹ̀ àwùjọ míì pátápátá ló wà so bá a ṣe wá fẹ́ wẹ̀ tí omi ò ní gbé kàn wá lára kò yé mi so ẹ but fẹ́ pidán ni. ẹ ṣe gan ẹ yẹ kí wọ́n béèrè lọ́wọ́ yín tẹ́ bá wò dáadáa ní nàìjíríà wa tí a bá ríyàn tó sọ pé òun fẹ́ jápa ní èní yìí ẹ pé ẹ̀yin wá síbí báyìí ni ẹ ṣètò ẹ fètò sí ẹ wá nísìnyí ìlú le o kò sówó lóde ọlọ́run má jẹ́ kí ìlú gbóná mọ́ àwọn èèyàn wa nǹkan le ní nàìjíríà gbogbo náà là ń fojú rí ẹlòmíì wà desperate ẹ̀pọ̀n fẹ́ wá nítorí ẹlòmíì gan fẹ́ ta lé wọ́n fẹ́ ta ọ̀nà ìpè káwọn ṣáà tiẹ̀ kúrò ní nàìjíríà yàtọ̀ sí security situation àwọn ibìkan wà tó sì save àwọn ibòmíì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ẹlòmíì dẹ̀ dẹ̀ nítorí ọmọ pé kán lè fún àwọn ọmọ lọ́jọ́ ọ̀la tó dáa nítorí pé nísìnyí culture ni pé the pattern ni pé táwọn bá ti parí regular university wọn wọn á ní kó lọ ṣe masters ní abroad ẹlòmíì ibẹ̀ làwọn ọmọ ẹ máa padà wá jókòó sí tó fi jẹ́ pé that elitist tendency ti wà and bí wọ́n máa ń sọ pé the educational system and other things but ó fẹ́ dàbí pé Japa ń sìn or diaspora let me put diaspora it's like a class thing pé àwa àtàwọn àwọn tó wà níbi tó tẹ̀ jẹ́ iṣẹ́ rárá gbogbo iṣẹ́ náà ni iṣẹ́ ló dáa ló kíní tó tẹ̀ jẹ́ pé kò ṣe pé bóyá wọ́n ti lọ jù láwùjọ náà a máa sọ pé àwọn ti Naija yẹn àwọn ti Naija yẹn bí ìgbà pé àwọn èèyàn ń ṣèyàn mọ́ torí bó jàjà cross border ẹ jẹ́ ká wá wò pé Japa yẹn nísìnyí àwọn èèyàn talé wọ́n tọ̀nà tabarí kí ni àkíyèsí yín lórí Japa kí lè lè sọ lórí ẹ̀ dẹ́gẹ́ tó bá a sọ Japada ẹ ti understand torí ẹ̀yin sìn mo ti gbọ́ pé ẹ fẹ́ padà sílé kì í ṣe pé ẹ sọ pé ẹ ń lọ lé ní o but ó wà inú èròǹgbà yín pé tí ètò tẹ̀ ń ṣe tó bá bọ́ sí ibi tẹ̀yin dẹ̀ ẹ̀yin fẹ́ Japada sílé àwọn èèyàn kan dẹ̀ pé ibi tẹ̀yin ti fẹ́ kúrò yẹn làwọn fẹ́ wá sí àbẹ́ẹ̀ rí ibi tá a bára dé báyìí kí ni ìròyìn lórí Japa àti Japada. ọlọ́run kò sùúrù ọlọ́run kò sùúrù nítorí àwọn tó ń fẹ́ jápa tó fẹ́ wá síbí mo máa ń sọ náà pé mi ò ní kẹ́ má wá o àmọ́ kò rọrùn lọ títí bẹ́ẹ̀ torí gbogbo nǹkan tẹ̀yin ń rí tẹ̀ ń jẹ lọ́fẹ̀ẹ́ nílé tẹ́ rò pé dandan dandan ìjọba gbọ́dọ̀ ṣe lè ìjọba gbọ́dọ̀ ṣe yẹn fún wa gbogbo nǹkan tẹ̀ ń rí lọ́fẹ̀ẹ́ wàá débí wàá sanwó ní o ọlọ́run ló ní ká má máa sanwó atẹ́gùn tá à ń mí gan pàápàá bí ó bá wàá sanwó omi wàá sanwó everything kò sí ní atẹ́gùn nìkan ló wà lamẹ́ríkà tó sanwó fún kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe lamẹ́ríkà tí ò ní sanwó ẹ̀ bó ò ní san ní owó wàá san ní àsìkò wàá san ní sweat wọ́n wí ọ̀dà wàá fàágùn sanwó ẹ̀ kò wọ́n wí sọ́fẹ̀ẹ́ kò ọ̀dì ẹ̀dà sọ́fẹ̀ẹ́. kò sọ́fẹ̀ẹ́ lamẹ́ríkà tá a máa sọ fún ẹ pọ̀ fẹ́ wá ẹ̀rọ náà ń pa ẹni bá gbé ẹ lọ lọ́ọ̀ṣì gan ó ní nǹkan tó ń wá anyway nítorí àwọn especially àwọn marketing people tó bá sọ pé àwọn fẹ́ ṣe kínní àmọ́ àwọn tó fẹ́ jápa àwọn tó nílé tó náà nígbà tẹ kọ́lọ́hún nǹkan tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọlọ́run kò sùúrù nìyẹn nígbà tọ́lọ́run ti ṣínà díẹ̀ fúnyàn tó nílé tó lọ́nà tí wàá wá ṣídìí láì ṣe pé nǹkan léèyàn ọlọ́run dáríjì mi tó bá jẹ́ nǹkan tí mò ń sọ òun ṣe kínní àwọn tí wọ́n ń gbọ́ mi kọ́ má gbà á sódì nígbà téèyàn nílé tó lọ́nà tó nílé lórí tó wá decide pé àti ta gbogbo ẹ̀ ló kù láti ṣẹ̀ wá lọ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ Begin pẹ̀pẹ̀ again. níbòmíì
pẹ̀lú ṣé wọ́n ń ro iye ọjọ́ orí wọn Hmm. àbí ipá àti agbára tó ṣì wà lára wọn láti ṣe, nítorí bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹni bá dé bínsìn ó lè máa 50 40 àbí 60 gan gba àwọn míì tánà àwọn ṣe kínní, wàá dé bí wàá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ pé ọmọ 20 something àbí ọmọ 19 ló máa jẹ́ máníjà ẹ̀, tá dẹ̀ máa sọ̀rọ̀ ṣàkálá síyàn. Ìyẹn gan lọ́tọ̀ ó tó kóró nígbà ẹlòmíì, torí a máa wò pé ṣọmọ inú mi, ọmọ tí mo lè bí, tí mi ìbá ló ṣe wàá máa sọ̀rọ̀ sí mi báyìí. Àmọ́ tó bá jẹ́ bó ṣe gbà fẹ́lòmíì nìyẹn, ó bá ṣe wo oníkálukú, òun ni wọ́n ṣe ṣe tiẹ̀. Lọ́dọ̀ tèmi o, tó bá jẹ́ mi ni o, because wọ́n máa sọ pé ń sìn pé ṣèbí nítorí ẹ̀yin ti wà lọ́hùn ni, ẹ̀yin ti ṣe gbá, ẹ̀yin ti ṣàwo. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n sì jápa within this last couple of years. Ìkan wà tó jápa lọ sí London. For the first, I don't know, maybe 8 to 12 months, every time bá bọ́ sórí fóònù pẹ̀lú ẹ̀ ṣe ló máa sunkún Hmm. pé kìnnìkan kìnnìkan. Iṣẹ́ tó rò pé torí iṣẹ́ tóun fi wá, by the time tó máa ṣiṣẹ́ ọ̀hún tó bá sanwó ilé, tó bá sanwó díì, tó máa sanwó mọ́tò, kì í ṣe pé ó ra mọ́tò, owó tó máa fi wọ Hmm. mọ́tò ni, tó bá máa fi san gbogbo ìtókù, èyí tó máa ṣẹ́kù láti fi ránṣẹ́ sáwọn ọmọ nílé, bóyá ló máa rí yọnú ẹ̀. So Hmm. ó wà ó, ẹ̀ rí iṣẹ́ o, ẹ̀ rí owó náà gbà ọ, àmọ́ kòkòrò jóbijóbi ni ó ń Hmm. dúró dè yín láti gbowó náà, Kí kọ́lọ́run fún làmọ̀ràn yín iṣẹ́ ọwọ́ ní yìí ni. ṣókí fún àwọn tí torí eh, ẹni tí ebi ń pa wọn ní kò gbọ́ wàásù ni àwọn ẹlòmíì tó Òótọ́ fẹ́ ni. ta lé lọ kì í ṣe bóyá torí ó bá owó lọ́wọ́ pé wọ́n ti ro gbogbo ẹ̀ pin wọ́n ti gbìyànjú iṣẹ́ mọ̀ gba instability country àti economy so bí frustration náà ni kí ni Mhm. final word yín fún àwọn onítọ́ fẹ́ jápa. kọ́rò kọ́rò jinlẹ̀, wọ́n dẹ̀ wo kọ́rò síwájú kọ́rò sẹ́yìn, wọ́n tọ́ra wo àwọn ẹlòmíì bí wọn ní option. eh, there's always an option. I'm sorry to say. Ṣé bí mo ti sọ, I always see Optimist positive. lẹ́yìn yes Yes, bó I ṣe always mọ̀ try wọ́n to ti rẹ́ni tí see. ó kúrò ní 7 years ago 10 years ago and Mm, looking back wọ́n wò pé well it might have been rough in the beginning nǹkan tí mo bá dẹ̀ béèrè ni pé ṣé ìlú òyìnbó ẹ̀yin ti débì tipẹ́ over 25 years ṣé ìlú òyìnbó tàtijọ́ àti ìlú òyìnbó ti sìn yìí ṣé báwo ló ṣe rí ní ṣókí eh, because ojú yẹn làwọn èèyàn sì fi ń wò ó go ahead. àfẹntójú ẹ̀ bá fọ́ nìkan ló kù lórí onímọ̀ pé yàtọ̀ wà. wọn síbì náà ọba yín síbì. Wọn sí bíbọ àìmọ̀ ṣe wọn ní social media bí wọn ní íńtánẹ́ẹ̀tì tó fi ń wo níjà, wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ju àwa táwa ń bí lọ, ṣe bí ṣàwáráyè àti jókòó ti news. Àwọn náà kò sígbà kan tí máa dé Naija, even gan tí mi ì nídìí àti lọ Naija, wọn á ti máa text mi eléyìí tó ṣẹlẹ̀ lamẹ́ríkà, àìmọye nǹkan mi tí mi ti ẹ̀ mọ̀ kó ṣẹlẹ̀, àwọn náà máa text mi láti Naija pé gíní báyìí báwo lẹ ṣe ṣe léyìí sí báwo lẹ ṣe ṣe so kán rò ó, kán wò ó dáadáa, kán wo ilẹ̀, kán wo ẹnu ọkọ́, kán dẹ̀ ọ̀dà wo bí ó ṣe máa dà fún àwọn tó bá jẹ́ nǹkan tí ọkàn wọn sọ pé bó ṣe yẹ kán rìn ni, bó bá ẹ ṣe ṣe máa gan ni pè wọn, kọ́lọ́run ṣọ́ gbogbo wa náà ni. ẹ ṣe gan ni ẹ wo ọ̀rọ̀ nàìjà wa yìí ẹnìkan kọrin ó ní kó má sọ pé kò lè dá o ṣùgbọ́n láti bí ọdún mélòó kan ifá nàìjíríà nǹkan tí ń wọ́n wá tipẹ́tipẹ́ but látìgbà tí wọ́n ti sọ pé democracy fourth republic yìí kò bí ẹni pé regime after regime wọ́n wọ̀ sí ni wọ́n pariwo Jonathan àwa bọ́ sí Buhari àti body language àti body odor àrí gbogbo bó ṣe lọ ẹ wá wògbà tí bàbá Tinubu náà tún wá débẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn bó ṣe ṣe Ìyẹn tó tọ́ pé gan-an. wọ́n ní làákàyè wọ́n ní gbogbo ẹ̀ nǹkan ẹ̀ tí wàá nira bó ṣe yọ subject kí ni ṣàkun ọjọ́ ọ̀la nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń wo ṣé ìrètí wà báyìí ṣá torí irú ẹ̀yin sìn ẹ̀yin ti ṣe lamẹ́ríkà mọ̀ pé ó lè má jẹ́ pé ẹ tọ́jú owó síbi kan but ẹ nígbàgbọ́ pé wẹ́ ẹ̀ ṣáàrí ti ń ṣe but ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ ló jẹ́ pé àti mọ́wọ́ dẹnu gbogbo nǹkan nira fún wọn kí ibo ni kí làkíyèsí ibo lórílẹ̀‐èdè wa ń lọ mi ìfẹ́ wà political I'm being apolitical here Ó yé kó má mi, yẹ pé bí a ó fẹ́ yé mi, judge ìjọba tó wà ń bẹ̀ but ó yé direction mi. wo ṣé wọ́n tiẹ̀ mọ nǹkan tó ń ṣe ṣé ìrètí tiẹ̀ Ibi wà ṣé báwo lẹ ṣe rí bí ọ̀rọ̀ nàìjíríà ṣe rí bó ṣe lọ sí báyìí nísìnyí torí ẹnìkan kọ nígbà kan ó ní
bó ti ń lọ yìí ó mú mi sọ́rí, bó ṣe ń lọ yìí ó mú mi sọ́rí, agbádùn àwọn nílé orin ayé o. àtàyè ìgbà yẹn tó Kí ni dẹ̀ ṣì wà àkíyèsí tí relevant yín, ibo nsìn. ni Nàìjíríà ń lọ báyìí nísìnyí, Mhm. àti pé ṣé ìrètí wà pápá rẹ̀ tẹ́ tún wò pé aṣáá nìkan Ibi tẹ́lẹ̀ tó tẹ́lẹ̀ ń fẹ́ lọ o, dá padà. ibi tó ń lọ èmi ò mọ̀, ibi tó ń lọ mi ò mọ̀, ọwọ́ Ọlọ́run yẹn wà. Àmọ́ ìrètí wà. Èmi choose láti believe pé ìrètí wà. Reason tí mo ṣe sọ pé ìrètí wà ni pé Naija bó ṣe rí, nǹkan kan ta ní tí wọn ò lè gbà lọ́wọ́ wa, a léèyàn. Àwọn Hmm, èèyàn wa, àwọn èèyàn wa, wọ́n dẹ̀ wọ́n ní ọpọlọ, hmm, wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan re, a fẹ́ hmm, ṣe nǹkan re fúnra wa. hmm, Ó máa gba ẹ̀yin, ó máa gba èmi, ó dẹ̀ máa gba àwa tá a wà níta tá a sí Naija, torí hmm. àwa ti rí ilẹ̀kùn ni wa ti ṣí sí ni wa ti ṣí síta, Three- a ti rí ìrírí méjèèjì, so hmm. a ti rí nǹkan tó dáa, a dẹ̀ ti rí bí nǹkan ṣe yẹ kó rí. Àmọ́ àwọn tó wà nílé gan pàápàá, ó yẹ ó yẹ kán ní um, láì kéré wàhálà àti ìdààmú tó ń lajú kọ nísìnyí, láì kò yán ẹ̀ kéré, kí nǹkan tó dáa ó máa ṣì bàjẹ́ díẹ̀ sí kó tó dáa. Arọ́kó tó tó lẹ fẹ́ sọ yẹn. Òótọ́ ni, nítorí ilé ta ti kọ́ tán, Hmm, tábàlà fẹ́ tún kọ́, ó máa wọ́n ju ilé ta ṣẹ̀ fẹ́ kọ́ lọ. So àti tún nǹkan tò, ó máa gba àkókò, ó dẹ̀ máa gba owó, ó máa gba commitment from everybody. However, ó máa need láti jẹ́ pé ẹ̀ńtọ́ máa yàn. Mo mọ̀ pé wọ́n máa ń sọ pé bí wọ́n ṣe ń yan olórí ní Naija, ó ti wà so corrupted, kò sí bó ṣe máa ṣe. Àmọ́ hmm. èèyàn ẹlẹ́ran ara ṣì ni gbogbo wa. Tí àwa tá wà lórí títì, àwa everyday people tó wà ní Naija, wọ́n bá decide, wọ́n bá choose láti jẹ́ pé I'd rather do what is right than what I just want for now. When that mentality goes, tó jẹ́ pé wọ́n mú Naija, wọ́n fi Nàìjíríà, wọ́n fẹ́ gbé lárugẹ, wọ́n jẹ́ Hmm. pé Nàìjíríà táwọn fẹ́ rí fúnra wọn, Náà máa ṣe. bí wọ́n ṣe ń tò ilé wọn, Hmm, bí wọ́n ṣe ń tò ilé wọn tí wọn kì í fẹ́ kí dọ̀tí wà nílé, tálejò bá wọlé ṣe báyìí ló ṣe yẹ kán rí, bá ṣe ń tò inú ilé wa, tá bá lè máa tò àwùjọ wa bẹ́ẹ̀, ká dẹ̀ máa hùwà bẹ́ẹ̀, ó máa dégbà kan tó jẹ́ pé àwọn kan fẹ́ nǹkan tó dáa á wọ́n máa pọ̀ rí. ju àwọn tí wọn ò fẹ́ lọ. Ẹ ṣe La gan. dẹ̀ máa fi máa rí àwọn olórí gidi, la máa fi Nǹkan tó dáa máa náà rí la wọn máa rí. yọ. Nǹkan tẹ́ ẹ sọ Bẹ́ẹ̀ni. òun ni ẹ ṣe mà. Nǹkan tẹ́ ẹ sọ òun ni pé ọwọ́ ni ó ń tún nǹkan ṣe, àti pé Bẹ́ẹ̀ni. àti pé ó máa da, ṣùgbọ́n ó fẹ́ àárọ̀ kó tó Iṣẹ́ tò. Ó dẹ̀ a ní iṣẹ́ láti ṣe. aláwàlágùn díẹ̀. Ẹ ṣe gan ni. Mm. Ìṣẹ́jú tí a ní lórí ètò yìí sìn, in fact ó dà pé àti lo time wa, but ẹ jẹ́ kí n lo Láti 5. kọjá ahẹ́n. Àti mo gẹ́gẹ́ la wà báyìí nísìn, but ó kú bí Ahẹ́n. question méjì tí mo fẹ́ kẹ́ bá wa wò. Ẹ wo bí àwùjọ wa ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, bí a ṣe gba ẹ̀sìn sórí. Mm. Ẹ̀yin sìn, you are a project manager, a senior one in corporate America in a blue chip company. Ẹ kì í kàn ṣe nǹkan níṣe pé tọ́lọ́run bá wí, tọ́lọ́run bá fẹ́. Ẹ ti fọlọ́run ṣáájú lóòótọ́ o, ọlọ́run náà lẹ fi ṣèpínlẹ̀ tó mọ̀ pé Mm. onígbàgbọ́ nìyí, Mm. ṣùgbọ́n tẹ bá ní àdójúsọ nǹkan, tẹ bá ní vision, tẹ bá ní ìran nǹkan tẹ fẹ́ ṣe, ẹ máa ń ṣe ètò láti pé kíkiní yẹn kó lè wá sí ìmúṣẹ. But ní àwùjọ wa, ẹ̀sìn ṣáá ni bí gba pé kí ni àkíyèsí yín lórí bí ẹ̀sìn kan ṣe gbilẹ̀ tó jẹ́ pé àárí òótọ́ ẹ̀ àdẹ̀rí pa, tó jẹ́ pé àwọn èèyàn kàn nírètí lórí asán, àti gbogbo ará àwọn Mm. ẹ̀tàn tó bá ẹ̀sìn wa. Kí ni àkíyèsí yín lórí ẹ̀sìn? Àwa béèrè Mm. question kan tó kù, kẹ́ bá mi ṣe ní pápápá.
ní ṣókí ìbéèrè tí màá béèrè tí màá fi dáhùn ìbéèrè yín ni pé bẹ́ẹ̀ déèyàn bá fẹ́ kọ́lé ẹ bá máa kọ́kọ́ ya nǹkan tán fẹ́ wọ́n á yà á sórí ìwé bẹ́ẹ̀ni. àwọn tán dẹ̀ mọ̀ ń paṣẹ yẹn wọ́n á pè é nípele ìpele ṣé foundation lẹ fẹ́ ṣe ni ṣé electricity ni ṣé plumbing ni ṣé ni ẹ ṣe dúró síbẹ̀ kẹ́ dúró kẹ́ sọ pé ọlọ́run jẹ́ kí ilé wà kò possible now ọlọ́run gan fúnra ẹ̀ á bínú ní irú àdúrà bẹ́ẹ̀ yẹn so ká má jẹ́ kí ó dẹ̀ ṣe ó ṣe yàn láàánú pé wọ́n ti fi ẹ̀sìn ó dẹ̀ wọ́n ti fi kó ọpọlọ àwa nàìjà lọ àti ṣe ètò àti ṣe nǹkan bó ṣe yẹ kó rí ó dà yín pé ó ṣòro fún wa láti ronú kọjá ọlọ́run á ṣe ọlọ́run á ṣe ọlọ́run á ṣe ebi ń pa ẹ́ wọ́n gbóúnjẹ síwájú ẹ̀ ọlọ́run ò tí ì ṣe wàá ṣe sọ pé ọlọ́run á ṣe ṣé ọwọ́ ẹ̀kọ́ ló máa fi mú síbi tó máa fi bu oúnjẹ tó máa gbé lọ sẹ́nu tàbí ṣọ́lọ́run ló túnṣe máa dé wá bẹ̀rẹ̀ bu oúnjẹ síyàn lẹ́nu ni ó níbi tí ẹ̀sìn dé ó níbi tí gbàgbọ́ dé ó dẹ̀ níbi tí ìṣe gbọ́dọ̀ dé iṣẹ́ táwa gbọ́dọ̀ ṣe láti gbé somebody would say God will put his great on your doing so kò sí ni you have to do first before God can bless if you don't have anything to give God to bless then he has nothing to bless so do your part and do in order not just ọlọ́run á ṣe ọlọ́run á ṣe ọlọ́run ti ń fàtẹ́gùn ọlọ́run ti ń rọ̀jò ọlọ́run ti ṣe nǹkan tóun fẹ́ ṣe ìtókù ó kù sọ̀rọ̀ tiwa. ẹ ṣe gan ni kí ni ọ̀rọ̀ tí ẹ máa fẹ́ fi ká ìdí ètò yìí lẹ̀ kí ló mú mi pé yín láti gbé yín wá sí orí ètò yìí òun ni jẹ́ pé ní ọjọ́ tí mo kọ́ ṣe alábàápàdé yín ní corporate America one way or the other a rí pé ọmọ Nàìjíríà ni wá and mo rí pé everything nípa yín ẹ máa ń sọ pé báwo la ṣe máa ní èdè wa tó jẹ́ pé àní lè sọ àwọn ọmọ wa ní lè sọ èdè wa báwo ni àwọn yẹn ṣe máa talk down Nàìjíríà báwo ló ṣe jẹ́ pé gbogbo nǹkan tiwa ṣá ló jẹ́ pé nǹkan títí wa kò kí ń wù wá nǹkan ẹni ẹlẹ́ni ló máa ń wù wá kò jọ wá lójú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn so mo rí pé ẹ dúró fún èèyàn tó ní positive kíní lórí Nàìjíríà tẹ́ really wà really Nigerianized tó dẹ̀ jẹ́ pé beyond that ẹ wá jẹ́ ògidì ojúlówó ọmọ Yorùbá so kí lẹ fẹ́ lè káàdì ètò yìí lẹ̀ gẹ́gẹ́ bíi pé àwọn virtues àti àwọn your value system and everything tó fi jẹ́ pé àwọn core values yín tó attract attention mi tí mo fi ní pé ayé ní láti gbọ́ àwọn madam yìí kí ni nǹkan tẹ́ fẹ́ fi kẹ́tù wálẹ̀ generally based on your core beliefs. ọ̀rẹ́ nǹkan tó wọ́n ṣe bá ti sọ ọ́rẹ́ àti sọ ọ̀rẹ́ yìí máa kọ́ ọ̀rọ̀ summarize real quick nítorí pé kò sí bó ṣe máa porí kòkò porí ajá tó ní porí kòkò tó fi ṣe lọ kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé mo wà nílùú òyìnbó ó níbi tẹ́tí ṣe wá so ẹ jẹ́ a gbé tiwa lárugẹ ká dẹ̀ ṣe tiwantiwa àwọn ìlú tá à ń sá lọ náà àwọn tún tí wọ́n ṣe lè ṣe rí sá lọ kí ló dé táwa náà ṣe gbìyànjú ká tọ́jú tiwa kóun náà dá díẹ̀ kì í tiẹ̀ ṣe pé kò dáa torí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ tẹ bá ń wo àwọn àwòrán tó ń yà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ bá máa fi wo ìtọ́ máa yà látòkè tẹ́ ẹ̀ bá wò dáadáa ẹ lè rò pé New York ni àbí Miami àbí kíní ní bọ̀ Èkó ni wọ́n yà so ó dáa ó níbi tó ṣùgbọ́n sì wà ń bẹ̀ náà lóòótọ́ àmọ́ ìwọ̀nba tá a ṣì rí náà ẹ jẹ́ a máa gbé lárugẹ ká sì máa ẹnu ẹni la fi ń pè tèmi dire ẹ jẹ́ a máa sọ nǹkan tó dáa sọ̀rọ̀ wa nítorí agbára ayé àti ikú ó wà nínú wa ẹ jẹ́ a máa sọ iye ẹ jẹ́ a máa sọ síta sí ìlú wa anything tó bá jẹ mọ́ ìlú wa ẹ jẹ́ a máa sọ nǹkan tó pọ̀ yes there's always room for improvement however you don't just continue condemning that's my own thing because o lè sọ pé torí bá ṣe ń sọ náà ọmọ ènìyàn lè ṣe ní bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sílẹ̀ ìsídìí ẹlòmíì àbí kọ́mọ kó burú títí kẹlẹ̀ fún ẹkùn pàjẹ́ tiwa náà ni tiwa ṣì máa jẹ́ lọ́jọ́kọjọ́ kò sí ní Naija for life nìyí everyday. Sign out ló yẹ kí yẹn jẹ́ òun fẹ́ snake nǹkan kékeré kan sí because this superiority complex of
diasporans is becoming unbecoming. And this class mentality, àwa tó jẹ́ pé Ọlọ́run ní ṣe wá ní second class citizens, a mọ̀ pé a lot of us not need dignifying jobs. In fact, every job tó bá ti jẹ́ pé ó legit is dignified. Àwa tó jẹ́ pé a escape púpọ̀ ní ọ̀tọ̀ làwọn tó ń file fún o, ọ̀tọ̀ làwọn tó wá báyàwó, tó wá bá ọkọ o, tó jẹ́ pé wọ́n file fún ọmọ, wọ́n file fún family o. Majority, tá bá wo percentage, wọ́n máa ju 50, wọ́n máa ju dájú wa lọ tó jẹ́ pé bí ìlú wa ṣe rí tí nǹkan ò ṣẹnu re òun ló lé wa wá síbi àdẹ̀wà débi tán àwa dáde kò dèrè a kò dẹ̀ wá sí kọ̀ọ̀kan gbogbo nǹkan títí wa ṣá la máa talk down gbogbo nǹkan kan títí wa ṣá bí ẹni pé àtúnwá jọra lójú tá máa flex lórí social media ẹlòmíì fake life ló ń gbé lóòótọ́ the ambience of the environment all are organized àwọn ibòmíì gan Nàìjíríà fine jù lóyìnbó lọ torí ibi tí wọn bá rìn mọ́ ló máa rí mọ́ but bí o jẹ́ pé most people ni wọ́n sí ní that high net worth ni wọ́n ṣe rí pé àwọn ibì kan wà so nǹkan tó fẹ́ kẹ́ bá address finally òun ni the aspect pé tí a bá reorientate ara wa because ó pẹ̀lú nǹkan tó ń create and then that life fake life kọ́ ó ń create illusion fún àwọn tó wà lé kì í ṣe pé kò sí nǹkan kan mo máa ń sọ kí nìkan tí $1 bá di $1 bá di $1 mi ò rò pé anybody máa ṣẹ́kù síbí báyìí títí kan àtọ́ bíbí ó ti ò kó à ń lọ lé mi kí ni mo kí ni a wá jókòó tì. exchange rate wa ó pẹ̀lú nǹkan tí àwọn èèyàn ṣe ń bùgà in fact tí owó wa gan ṣe mọ̀ pé tí exchange rate ẹ bá increase àwọn ẹlòmíràn dẹ̀ máa fi pé value wọn ló increase meanwhile the purchasing power of that money ó ń decrease ẹ jẹ́ mọ̀ pé tí exchange rate 1,005 ní ẹ jẹ́ ká fi pè lé ní 15 something or 16 tó bá wá sí 1,000 lé ní ẹlòmíràn ké á dàbí pé ó ti lose ni nítorí pé the more tí owó wa tó ń depreciate na wọ́n feel pé wọ́n bá pé tó bá ti kówó díẹ̀ bíbá yìí ó máa di pọ́ńtọ̀ lé but nǹkan tí pọ́ńtọ̀ yẹn rà kó ra nǹkan tó wó ṣíkíní tó rà látẹ̀yìnwá so tá bá wò critically the quality of life is reducing we have to work more to be able to do and work more now we are doing less than what we could have done which means that lack of critical thinking ó jẹ́ káwọn èèyàn believe pé we are better off some people ó máa ń gùn wọn bóyá 30s 40s 50s nígbà tí alẹ́ bá ń dé even kò tiẹ̀ ṣalẹ̀ irú èmi ń ṣe ó ti sú mi ara mi ló wà ń bíbá ilé lọkàn mi wà ọkàn tèmi ni mo sọ. ìyàn mi both inú ọkọ̀ kan náà lèmi àti thank you ìjọ wà. so but ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn o but ọ̀pọ̀lọpọ̀ kì í lè sọ síta ṣe mọ̀ mèremère yẹn kọ́ gbé fítà sí kọ́ gbé fóònù sí ẹlòmíì nínú chọ́ọ̀chì tó ti lọ worship gan máa gbé fóònù sí ṣe mọ̀ wọn ti ẹ̀ ní personal relationship mọ́. ẹjọ́ ẹ bá wa address pé kí illusion yẹn ti pọ̀ jù àti pé misplaced priority àti pé inferiority complex normally àwọn èèyàn níbí but they are trying to overshadow it with superiority complex just to make some people just because they are better off than some people that our society have made their quality of life lower. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wo overview yẹn kẹ́ bá fi round it up. At the end of the day aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ẹ máa ṣe o. ẹni tó bá ní confidence in themselves you don't need to brag, you don't need to buga, you don't need to do anything. The aura of who you are will always come out no matter what. You can put suit on a pig is still a pig. So it's at the end of the day me baby ṣeré o gbàgbé bí mo ṣe rí ni because every time tí n bá lọ lé àwọn ọ̀rẹ́ mi máa ń pa mi wọ́n máa ń rẹ́rìn wọ́n máa ń fi mi ṣe èyí tí n bá dé pé oṣù ọ̀pá Amẹ́ríkà ni mò ń gbé báyìí ṣá torí almost gbogbo orin wọn lẹ́kọ̀ọ́ ni mo mọ̀ because I try to stay connected and for me mi ò rí nǹkan tó wà valuable ní kéèyàn máa believe the value I have for life is in every human being. Èmi ò rí reason tẹ̀yìn máa wo ẹlòmíì tẹ́ máa sọ pé bẹ́ẹ̀ pé wọn ò já mọ́ nǹkan kan kìíní ṣé ẹ̀jẹ̀ kan ló wà lọ́rùn wọn ni àbọ́lọ̀ nǹkan ló dá wọn. Irrespective of what you think if your value is in what you think you have, then you're nobody, in my own opinion. So ká mú àwọn èèyàn ká jẹ́ kí àwọn èèyàn kó jẹ́ more ká value àwọn èèyàn much more than things because at the end of the day ẹni tó bá kú yìí kú òun náà ló máa kú yìí kú ṣé tí owó bá tán oyún tó owó bá wà ń bẹ̀ tí ò bá séyàn kí ni owó tó fún ni kò tó yàn
what's the point exactly? Èèyàn láṣọ, èèyàn láṣọ èèyàn. So tá bá treat àwọn èèyàn, even Oyinbo will say your network is your net worth. That's what. Yeah. So the people around you should be more important, and treat people with value, irrespective of where you think they are financially or on the economic scale. Ibẹ̀ ni màá Ah, fi àdàgbà ètò mi sí ẹ ti ẹ lẹ́yìn ti báyìí. try ẹ ti try ẹ ti ẹ gbìyànjú ó kọjá gbìyànjú gan ẹ ti rájí ṣubú ṣe mọ nǹkan tó ń ṣàwọn èèyàn wa ni Ǹjẹ́ pé ọmọ gbọ́ ẹ̀gbẹ́? ìlú òyìnbó ti ṣòro wọ̀ so nítorí pé wọ́n wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ń gbìyànjú láti rọ́ wá jẹ́ kí wọ́n fi pé àwọn ti dáa ju àwọn ará yòókù lọ bẹ́ẹ̀ ọ́ ní máa sọ orin kan aláàrú tó ń jẹ Àánú búrẹ́dì la rí gbà. àánú la rí gbà bẹ́ẹ̀ ni pé Àánú. aláàrú tó ń jẹ búrẹ́dì àwòrí ẹ̀ ló ń Mm. jẹ tí ó mọ̀ púpọ̀ nú àwa táwa ń bí Ah. à ń jẹun à ń wọṣọ Ṣebí ṣùgbọ́n aláàrú tó ń jẹ búrẹ́dì lọ̀rọ̀ púpọ̀ nù wa ṣe modern àwòrí day ẹ̀ slavery náà ní gbogbo ẹ̀. modern slavery ni kọ́lọ́njọ́ kó Mm. má jẹ́ ká ṣẹrú àwa positive Àmì mind wa náà o. la kàn fi ń try láti fi recalibrate pé ká lè find balance Mm. pé kọ́lọ́n jẹ́ kí ibi tá a wà kó sàn wá kí ilé kó Àmì sàn wá àmì kọ́nà sàn wá ká kó àmì. sàn wá nílé sóko ilé làbọ̀ sinmi oko kí gbogbo wa ká Àṣẹ kórè oko Èdùmàrè. délé kọ́lọ́n dẹ̀ mú ìlú wa dáa Àṣẹ kára to Èdùmàrè. everybody níbi tí wọ́n bá wà kó jẹ́ ẹni tó bá máa rìnrìn àjò kan lọ gbafẹ́ ẹni tó bá dẹ̀ wá choose pé ó wù òun láti relocate nítorí pé ó ní choice kì í ṣe pé bóyá torí pé Mm. ìyá ti fẹ́ jẹ́ pa àbí pé ó Mm. ti fẹ́ ṣe mọ̀ kó jẹ́ pé by choice ni ẹ ṣe gan ni arábìnrin Olúbùkọ́lá ọmọ dada ẹ bá mi pe last name yẹn again kí n má Àyàjẹ̀jí. aya jẹ̀jí ẹ ṣe gan ni in fact dẹni pé kétò yìí má tán mọ́ ni because àti Mm. overlap time wa ẹjọ́ tí a bá tún pè Ẹ yín ṣé torí gan ni. kò tí ì tọ́ síbẹ̀ o a kàn fi lè ṣe sample ni o tá a bá tún pè yín kẹ́ láti wá bá wa fọ̀rọ̀ jómi tó A rọrọ̀ máa lórí rí yín bá náà ni. Ọlọ́run á ṣe. àròkẹ́ ẹ ṣe Ẹ gan ṣe ṣé ẹ ṣe tẹ pè wá. Ẹ máa pè wá, a máa jẹ yín náà ni. ẹ ṣe gan ṣé mi ò ní torí ṣé mi ò ní máa sáré tẹ̀lé yín fún bí oṣù mẹ́ta torí oṣù mẹ́ta lílé láti February láti wà lẹ́nu bẹ́ẹ̀ ṣe fẹ́ wáyé torí ẹ ti busy jù ìgbè project eléyìí Ọlọ́run á ṣe. project ìtọ̀ ọ̀hún Ẹ̀yin èmi tẹ̀ ń náà dẹ̀ sọ̀rọ̀ náà, ẹ mọ bí schedule yìí ṣe rí náà. So ẹ ẹ ṣe gan ni mo kàn dúpẹ́ láti fi ẹ̀mí ìmoore hàn káwọn èèyàn wá mọ̀ pé bó ṣe easy tó kọ́ nìyẹn láti pé kẹ́ tó lè fún wa ní time yìí lórí schedule yìí it means a lot to me man thank you so much thanks for the honour ẹ dẹ̀ ṣe tẹ́ ń gbé ìlú àti àṣà wa ní àrùgẹ ẹ bá kí adúpẹ́ àwọn èèyàn lọ́wọ́ wa kó Ọlọ́run. dàbọ̀ Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, dúpẹ́ o. A máa rí yín bá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní ní lédè yìí. Ẹ ṣe. ẹ ṣe gan àárín jù bẹ́ẹ̀ lọ lórí ètò wa ètò yìí ó dìgbọ̀n ti èní ẹni tá a ti ń gbà lálejò yìí náà ní Bukky Dada Bùkọ́lá ọmọ Dada Ayagéké ẹ ṣe gan ẹ̀yin èèyàn wa ẹ máa wo pé báwo ni a ṣe ń po gbogbo kinní ìpapọ̀ Amẹ́ríkà làwọn wà ń bí but àwọn tí wọ́n bá wa wà nídìí ẹ̀rọ Nàìjíríà làwọn wà orúkọ ibi iṣẹ́ wọn máa jẹ́ OMS Consulting wọ́n ń ṣe iṣẹ́ tó dáa fún wa professionals ni wọ́n they are professionals in digital and new media and broadcast media end to end from your user interface títí dé planning and deployment the prod of it everything ló jẹ́ pé end to end wọ́n lè handle ẹ̀ wọ́n dẹ̀ ní àwọn virtual people that can assist you virtually láti manage channel yìí irú èmi sìn mo ní 9 to 5 mi but bí tá a bá ti ṣe recording àwọn náà máa gé àwọn náà máa fi music sábẹ́ àwọn náà máa deploy èmi náà máa ń gba màá kàn rí pé YouTube wọ́n ti upload ni so I don take care everything kí n lè focus lórí nǹkan tí mo ṣe ẹ̀yin OMS ẹ ṣé gan ni wọ́n jẹ́ àwọn tí mo fi ọwọ́ sọ̀yà fún tó dẹ̀ jẹ́ pé àwọn tó ní ọkàn dáadáa tí wọ́n dẹ̀ ní akíkanjú ni wọ́n ṣiṣẹ́ ńbẹ̀ tí wọ́n dẹ̀ máa ń rotate èèyàn wọn títí wọn ẹ lè bá wọn dòwò pọ̀ mo fọwọ́ gbáyà fún wọn mo dúró fún wọn ó ṣòro dúró fún yàn ní pé ọ̀rọ̀ business àbí láti introduce yàn ṣùgbọ́n business wọn wọ́n fi wọn fún ọmọnìyàn ṣe wọ́n ní trust tó èèyàn dẹ̀ trust wọn wọ́n dẹ̀ ní integrity owó wọn dẹ̀ gàyàn lára ẹ ṣé gan ni a máa rí yín ní orí èyí tí ó tó tún bọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀ ó